ọjọ́ ti pé ìrun ti pé àṣeyọ òrùré tó ṣojú bẹ̀lẹ̀ ó ṣe yóò tara ni àbí kò ní tara. A kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé ní ibikíbi tí ẹ ti wò wá káàkiri orígun mẹ́rin àgbáńláyé. A kí wọn délé alára, a kí wọn délé àjèrò, a kí wọn délé ọwọ́ àrùngún àga, a kí wọn défẹ̀ òye níbi tí ojúmọ́ ire ti mú wá sílẹ̀ ayé lónìí. A kí ẹ̀yin bàbá, a kí ẹ̀yin ìyá, a kí ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti wò wá. Ojú tí ẹ fi wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá láṣẹ Èdùmàrè kò ní dí o. Wọ́n ní àṣeyè báyìí ní alákànṣepọ̀ àti ìràwọlé báyìí àṣeyè ni a máa ṣe lónìí ọjọ́ kejì oṣù kẹta ọdún 2022. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àti àwọn ìyá wa sọ̀rọ̀sọ̀rọ̀. Recording in progress. Adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí a pè sí orí ètò lónìí tí wọ́n jẹ́ wa níhò ẹ ṣeun púpọ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ ò ní ṣubú dànù. Tí a bá ti rí wa lórí ètò báyìí, àwọn àkànṣe ètò lọ́lọ́kan òjọ̀kan ni a máa ń gbé yẹ̀wò ní orí ètò yìí. Àpapọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó ń ja ìjà òmìnira fún ilẹ̀ Odùduwà ní eléyìí. Ọjọ́rú báyìí ni a máa wá sí orí ètò láti wá sọ àwọn nǹkan tí ó farasin díẹ̀díẹ̀ sí àwọn ènìyàn létí tí wọn ò mọ̀. A máa ń gbé àwọn àlejò wá lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n lónìí àwọn àlejò tí a gbé wá wọn ò kì í ṣe àìmọ̀fólókò òdú ni wọ́n. Ṣùgbọ́n lónìí oríṣiríṣi àwọn ètò ni a ti là kalẹ̀ tí a fẹ́ ṣe. A kí àwọn bàbá wa bá àṣegún ilẹ̀ Yorùbá, a kí wọn wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Lójú agbágbé lónìí a rí bàbá wa Omoboriowo Adéníyè, bàbá wa Fàtáì Ògúnríbidó, bàbá wa Jídé Ìgè, bàbá wa Àròpọ̀-ire Àyọkúrò Ibi, bàbá wa Olúpẹ̀dọ̀, ìyá wa Hajia Queen, Hajia Oníyìdé Murufat, àwọn náà ti wà ní ojú agbágbé lónìí. Àwọn tí a jọ máa ṣe agbátẹrù ètò yìí lónìí, tí a máa tukọ̀ ètò yìí, bàbá wa Àrólé 1010, Àrólé bàbá 1010 láti orílẹ̀-èdè Gúúsù Áfíríkà. A jọ máa gbà bí ẹni gba ọtún lónìí ni o, kò ní tútù. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba a jọ máa gbádùn ètò tòní bí òyìnbó ṣe ń gbádùn sìgá ni. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ fìdílé nǹkan o. Ẹ wí fún arúgbó kí arúgbó rò fún òyìnkì, ẹ rò fún baálé ilé lónìí o wípé a ti dé sí orí ètò ní pẹrẹu. Pẹrẹu lètò lónìí, ètò ní pẹrẹu. Ṣùgbọ́n kí a tó kàn lu agbami ètò lónìí, wọ́n ní ẹ jẹ́ kí a fi ti Ọlọ́run ọba kí a fi síwájú. Ẹ jẹ́ kí kó tó di wípé a lọ sínú àdúrà, ẹ jẹ́ kí n kọ́kọ́ pe bàbá wa Àrólé bàbá 1010 kí wọ́n kí àwọn ará alé wípé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mo kí gbogbo ará alé o, mo kẹ́yìn ará alé o, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá mi tí a jọ wà ní orí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Nation jákèjádò àgbáláyé wípé a kú bí ojú ọjọ́ ṣe rí o. Lágbára Elédùmarè, Yorùbá Nation yìí ó máa jẹ́ ti gbogbo wa o. Láìpẹ́ láì jìnà a máa di àsíá orílẹ̀-èdè Yorùbá Nation mú lágbára Elédùmarè. Gẹ́gẹ́ bí bàbá mi ṣe sọ lẹ́ẹ̀kan wípé atútùdé lọ́jọ́ tòní láti fún gbogbo wa ní ohun tó dára, láti pé kí gbogbo wa kájọ ṣe ètò yìí. Lágbára Elédùmarè, Ọlọ́run á dúró ti gbogbo wa o. Nígbà tí ilẹ̀ Yorùbá náà bá dé, gbogbo wa lájọ máa jó nínú rẹ̀. Wọn ò dẹ̀ ní dìde ìṣẹ́jú méjì fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé púpọ̀, ẹ jẹ́ kí a máa bá ètò bọ̀. Ẹ ṣeun púpọ̀ bàbá wa Àrólé bàbá 1010, àjọ máa náà tún lónìí ni. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pátá wípé a káàbọ̀ sí orí ètò, a sì kú ojúlọ́nà ìfojúsọ́nà orílẹ̀-èdè Yorùbá tí ó ń bọ̀. Ní báyìí òun ní inú gbogbo kí a kọ́kọ́ máa fi ti Ọlọ́run ọba ká máa fi ṣáájú, torí adùn ṣe bí ohun tẹ́lẹ́dùwà tó lọ́wọ́ sí òsí o. Bákan náà ni aṣòro ṣe bí ohun tẹ́lẹ́dùwà lọ́wọ́ sí òsí. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan tá ara wọlé kó ṣòro ṣe fún wa láṣẹ Ìdùmarè. Àṣeyè báyìí ni alákànṣepọ̀. Ẹ jẹ́ kí a pe bàbá wa Àròpọ̀-ire Àyọkúrò Ibi kí wọ́n bá wa ṣíde ètò yìí lónìí
pẹ̀lú àdúrà tó rinlẹ̀ láti orí ìtẹ́. Ọlọ́run ògo ní fún orúkọ rẹ̀ lórí òkè ọ̀run. A tó fiṣẹ́ ogun rán onímájẹ̀mú àlópin akarambata wéjì ọba tí ń gbé ní pẹ̀kun di ọ̀run mọ́rímọ́rí tó máa rí ìpè abiyamọ tí ó wéré ọmọ tún dákẹ́dákẹ́ ìbà. A yìn ọ́ lórí gbogbo àwọn tí ẹ̀yin Ọlọ́run ń lò lórí àbẹ̀rẹ̀ látòrí bàbá wa Alànà Akíntóyè tẹ́ dórí Májàsọ́lá Àdìsá níbikíbi tó wà lónìí tó dórí àwọn màmá wa bàbá wa ẹ̀gbọ́n wa káàkiri gbogbo àgbáláyé tẹ́ dórí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá àti táwọn tó wà ń bí àti táwọn lórí ọ̀fẹ́ láti wà ń bí tá a wà yìí. Ọlọ́run ògo fún orúkọ rẹ lókè ọ̀run o. A bẹ̀rẹ̀ ní orúkọ rẹ. Bíbélì wípé kì í ṣe nípa ipá tàbí nípa agbára bí kò ṣe nípa agbára ẹ̀mí mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. A ti fẹ̀yìntì àgbélébùú Olódùmarè a ti ti ẹnu bọ ẹ̀jẹ̀ àjíǹde ọ̀dọ́ àgùntàn pé kó wá bá wa sọ̀rọ̀ tòní ibikíbi tó yẹ kí ọwọ́ ìjà ọ̀rọ̀ dé ẹ̀yin ọ̀run ẹ ràn wá lọ́wọ́ ẹ gbàkóso. A tún wá fi wákàtí rántí gbogbo àwọn ènìyàn èyí tí wọ́n wà ní Ukraine lọ́wọ́lọ́wọ́ tán ti bọ́ há bóyá tí òtútù ti fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀ tí wọ́n fẹ́ ìrànlọ́wọ́ à ń bẹ̀ yín Ọlọ́run. Àwọn wá fi wákàtí gbàdúrà kẹ́yìn Ọlọ́run kẹ́ bá ń fọwọ́ tọ́ ọkàn àwọn páìtọ̀ Nàìjíríà tí wọ́n ní jẹ́ẹ̀tì bíi mẹ́rin márùn mẹ́fà tí wọ́n ń lo ẹ̀mí tèmi nìkan àfèmí nìkan selfish interest burúkú. Ọlọ́run bá ń yọ kù lọ́kàn wọn. Bá ń fọwọ́ tọ́ ọkàn wọn ló àǹfààní ni láti gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n ń la ogun yìí kọjá. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Adúpẹ́ ti ṣe ní ìparí káyìn ọ̀ká gbé yín ga. Ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Ẹ ṣeun púpọ̀ bàbá wa àròpọ̀rí. Ẹ̀yin èèyàn wa nílé ẹ máa gbáradì o. Àjọ máa ṣe ètò tòní ni. Tó bá ní ìbéèrè kan tàbí méjì tẹ́ ẹ fẹ́ béèrè nígbà tí àsìkò bá tó tí a máa pe bàbá wa bá a ṣe gùn wá sí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi dárúkọ wọn torí èmi ò tó dárúkọ wọn o bàbá. Tẹ́ bá ní ìbéèrè kan tàbí méjì tí ẹ fẹ́ béèrè ẹ máa gbáradì. Bàbá wa náà nìyẹn. Wọ́n ti gún wá sí orí ètò lónìí. Wọ́n fẹ́ bá wa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ àwọn nǹkan tí ó farasin kan bá wa tú sílẹ̀. Ní báyìí wọ́n ní ẹnìkan ò kí ń jẹ́ kí ló fẹ́ ẹnìkan ò kí ń jẹ́ àwádé. Ẹ jẹ́ kí n darí ètò sí ọ̀dọ̀ bàbá àrólé bàbá 1010 ní orílẹ̀-èdè gúúsù Áfíríkà kí wọ́n bá wa pe ètò tí ọpọ́n súnkàn àti ẹni tí ó bá wa tukọ̀ ètò ọ̀hún. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun bàbá mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Dídùn báyìí ni ìrántí olódodo. Ohun tó súnkàn ń sìn ni wípé ìkan lára àwa gbajúgbajà agbẹnusọ fún Yorùbá Nation. Bàbá wọn ṣe aláìsí ìyẹn bàbá Àlíyù. Ìkan lára àwọn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation tọkàntọkàn tí wọ́n dẹ̀ dúró tán tẹ̀mítẹ̀mí tọkàn tara láti jà fún orílẹ̀-èdè wa Yorùbá Nation. Bàbá wọn lọ síbi tí àgbáre at the age of 86 ni bàbá papòdà. Ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ kí a ṣàdúrà fún bàbá wípé kí bàbá ó sùn ní àyà olùgbàlà. Ẹ̀yìn tó dẹ̀ fílẹ̀ kí ẹ̀yìn náà ó má ṣe bàjẹ́. Bàbá wa Àlíù bàbá wọn ló ṣaláìsí kí Ọlọ́run Elédùmarè kí ó bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Ẹ ṣé púpọ̀ o. Ẹ ṣeun. Àwọn tí wọ́n máa bá wa fi àdúrà sin bàbá lọ sí ọ̀run rere ni wípé bàbá wa Omoboriowo wọ́n máa fi orin eléyìí wọlé bọ̀ bó ti jẹ́ wípé mùsùlùmí ni bàbá wípé àti gbé bàbá relé àti gbé bàbá relé àti gbé bàbá relé. Gbogbo wa la mọ̀ wípé bàbá wa Àlíù ìkan pàtàkì nínú àwọn tí wọ́n fi ẹ̀mí ara wọn lélẹ̀ láti fi ṣe iṣẹ́ fún ìran Yorùbá ni wọ́n. Nígbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí wọn ó yẹ kí gbogbo wa túyáyá ká túyáyà kí a bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá kí a bẹ̀rẹ̀ sí ní dìde ká ṣùgbà wọn
ká gbárùkù tì wọ́n, ẹ má jà fi wọ́n sílẹ̀ o. Lóòótọ́ bàbá ò bó tiẹ̀ jẹ́ wípé bíi tèmi o, èmi ò fẹ́ pẹ́ láyé, tí mo bá ti lo 200 ọdún láyé ó ti tó, èmi á máa lọ 200 ọdún 200 ó ti tó mi. Mo rò pé ìyẹn ò pọ̀ jù. Síbẹ̀síbẹ̀ náà ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé ẹlẹ́yìn ò síwájú, ọpẹ́ ni lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí á pe bàbá wa Omoboriowo kí wọ́n bá wa fi àdúrà sin bàbá wọnú sàréè. Ẹ ṣé púpọ̀. A kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílé pé ojú tẹ́ fi ń wò wá, ojú ọ̀hún ò ní fọ́, etí tẹ́ fi ń wò etí yín ò ní di láṣẹ Ọlọ́run. Ẹ dákun ẹ bá wa ṣe ètò yìí, ẹ jẹ́ kó kárí oko. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà tí wọ́n ní ká ṣe fún ẹ̀gbọ́n wa, bàbá wa, ọ̀rẹ́ wa, olólùfẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, ìyẹn bàbá Aliu, èyí tí bàbá wọn tí wọ́n papòdà ní òní at age of 86. Bó ti wulẹ̀ kí wọ́n dàgbà tó, àkífẹ́ kí arúgbó ẹni, àfikẹ́ kí ó lọ. A ṣe àdúrà fún pé Ọlọ́run ọba kò ní ṣe ikú ọ̀hún ní àkúfà. Ọlọ́run ọba yóò dì wọ́n mú, Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wọn. Ọlọ́run ọba yóò pa àṣìṣe bàbá yìí rẹ́ gbogbo ọ̀nà tí wọ́n bá ti dẹ́ṣẹ̀, yálà ilé tí wọ́n mọ̀ tàbí ilé tí wọ́n mọ̀. Ọlọ́run ọba yóò bá wa foríjì wọ́n, yóò foríjì wọ́n nínú sàréè. Ọlọ́run ọba yóò wá di ìdílé wọn, yóò dì mú ṣinṣin, kò ní jẹ́ kí a rí ogun ikú àkúfà ní inú ilé ọ̀hún. Ohun tó ti ń da nínú ilé ọ̀hún, Ọlọ́run ò ní jẹ́ kó di ìbànújẹ́. A fi àsìkò yìí a fi bí Ọlọ́run fún bàbá wa Aliu àti ìdílé wọn lápapọ̀ pé kí Ọlọ́run kó bá wa tẹ́wẹ̀ bá bàbá sí afẹ́fẹ́ ire, kọ́lọ́run kó bá wa mú ìpẹ́ bú, kó bá wa mú kó lójú wọn. Wọlá bisimilayi kúlú wàláwọ̀, bisimilayi rahman rahim, kúlú wàláwọ̀ ahadu, Allahu samad, lẹ́mi yàlídé wa lẹ́mi yúlẹ̀d, wọ́n lẹ́mi yẹkùn lẹ́wọ́ kufuwan ahadu. A tún wá gbàdúrà fún gbogbo àwa tí à ń bẹ láyé náà, kọ́lọ́run kó jẹ́ kí ọjọ́ kó jẹ́ kí ó jìnnà síra. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun bàbá wa, ẹ rí bí wọ́n ṣe gé àwọn gé wọ́n ṣe ní pápápá bí àwọn bàbá oníṣọ̀nà. Èyí ni pé lónìí wọ́n wò pé à ń ṣe àrọ́rá ń gé kéékèèké ńgbà tó bá débi ọ̀rọ̀ lónìí. Ẹ̀yin èèyàn, ẹ ṣáà máa bá wa share ètò yìí, ẹ bá wa share rẹ̀ níbikíbi tí ẹ bá wà lórí mẹ́rin àgbáyé. Ọwọ́ tí ẹ fi share ètò yìí láṣẹ Èdùmàrè kò ní kan ìsàlẹ̀ àpò. Ọwọ́ tí ẹ fi share ètò náà ẹ ò ní fi gbọ́mọ sí i. Ẹrù tí abiyamọ ayé òkè ń tú wọn ní fi káyín mọ́, wọn ní gbé káyín mọ́lé láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọwọ́ tí ẹ fi share ètò yìí kò ní kan ìsàlẹ̀ àpò. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ojú tí ẹ fi wo ètò yìí, ojú náà ò ní fọ́, kò ní rí lédè yìí. Ẹ ò ní fi sunkún lórí aya, lórí ọmọ, lórí ọkọ. Ìyókù ilé ayé yín tẹ́ ẹ máa lò, inú ayọ̀ ohun ìdùnnú gbogbo wa máa lò ó. Nígbà tí òmìnira ilẹ̀ Odùduwà bá dé, ìtúsílẹ̀ àti ìdáǹdè kò ní di omi ìnira gẹ́gẹ́ bí eléyìí tí wọ́n bò fún wa mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Torí ètò ni ó ṣe pàtàkì, ó ṣe kókó fún gbogbo wa pátá, gbogbo ọmọ kóòtù òjìrì níbikíbi tá a bá wà pátápátá. Torí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé irú nǹkan báyìí ni wọ́n nílò láti fi ra ẹ̀mí wọn padà. Lọ́nà wo? Láti yí wọn lọ́kàn padà. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọ̀nà ìgbéni ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ní àìmọ̀kan tó gbé wọn lọ sọ́dọ̀ àwọn olóṣèlú tí wọ́n fi ń tẹ̀lé àwọn olóṣèlú. Nítorí pé wọn láǹfààní láti máa gbọ́rú àwọn ètò báyìí. Ṣùgbọ́n tá a bá share rẹ̀, tá a bá pín tó bá dọ́dọ̀ wọn, eléyìí á fún wọn láǹfààní. Tí wọ́n bá láǹfààní láti gbọ́, wọ́n á mọ̀ wípé lóòótọ́ bàbá kú, lóòótọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ìtí nǹkan wọn ṣì wà láyé. Ọlọ́run ọba bá wa lọ́ra ẹ̀mí wọn. Ọlọ́run á sì dá ẹ̀mí àwọn bàbá wa Akíntóyè, á dá ẹ̀mí wọn sí, àti gbogbo àwọn ọmọ Yorùbá gbòógì, ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n ń jà takuntakun fún ilẹ̀ Odùduwà yìí. Ọlọ́run á bá wa gbé wọn ró, Ọlọ́run á dá ẹ̀mí wọn sí. Ọlọ́run wà ní ṣe wọn bíi Mósè tó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò nínú Íjíbítì, ṣùgbọ́n tí ò sì wọn dé ilẹ̀ ìlérí, ó kàn fi ojú rí lásán ni. Torí náà ẹ bá wa pè é. Ẹ ṣeun púpọ̀. Kókó tí ó tún kàn lórí ètò yìí lónìí ni wípé wọ́n ní níbi tí ẹlẹ́kún bá ti ń sunkún,
ẹja débẹ̀ ká bá wọn sún ọ níbi táláyọ̀ bá ti yọ ayọ̀ ẹja débẹ̀ kí a bá wọn yọ ayọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó bá fẹ́ kọ́lé kó lọ síbi tí wọ́n ti ń ṣílé kó bá wọn yọ ayọ̀ kó yọ̀ fẹ́ni tó ń ṣílé. Ẹni tó bá fẹ́ gbọ́mọjọ́ tó fẹ́ bímọ ẹ bá rí ibi tí wọ́n ti bímọ ẹ bá wọn débẹ̀ kẹ́ ẹ yọ̀ kẹ́ ẹ bá wọn kí wọn kú oríire wọn kú ọwọ́ lómi bó ṣe máa jẹ́ nìyẹn. Ní báyìí ìyá wa kan òun ni wọ́n ṣe ọjọ́ ìbí lónìí, ìdùnnú ṣubú láyọ̀ lẹ́ẹ̀dẹ́ tiwọn. Ìyá wa dókítà Janet Fashakin àwọn ni wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí. Nítorí náà ẹ jẹ́ bá wọn gbé ohùn sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ká yòǹbó ànábì ká fìyìn fún Elédùmarè ọba mímọ́ èyí tó dá ẹ̀mí wọn sí títí di ọjọ́ tòní. Ọ̀pọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fi mu. Nítorí náà ká má sọ̀rọ̀ jù torí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kápọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Ẹ jẹ́ kí a pe ìyá wa Hajia Queen Ara kí wọ́n bá wa gbàdúrà fún ìyá wa ọlọ́jọ́ bí òní láti fi kí wọn wípé wọ́n kú ayẹyẹ ọjọ́. Ẹ ṣé mo dúpẹ́ bàbá wa, ẹ kú ìjókòó gbogbo ilé o, bàbá wa alànà ẹ kú ìjókòó sà, àjíǹde ara máa jẹ́ fún yín o, ẹ ṣeun gan, ẹ kú ìjókòó gbogbo ilé. A bá màmá wa sísítà wa ẹni ọ̀wọ̀ Dr. Fashakin a bá wọn dúpẹ́ fún ọjọ́ ìbí wọn ní èní tí wọ́n tún lé ní ọmọ ọdún kan. Kí Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní kó bá mi wà pẹ̀lú wọn. Gbogbo mo fẹ́ wọn pátápátá lọ́lọ́run á bá mi bá wọn fẹ́. Gbogbo mo kọ̀ wọn Ọlọ́run á bá mi bá wọn kọ̀. Ní agbára Ọlọ́run ìdálẹ̀ ni wọ́n wà. Wọ́n á kéré oko délé ní agbára tí Ọlọ́run. Wọn ò ní kú sọ́nà bí èéfín. Àtọ́jú owó àti èrè òun nìyàwó náà àkódé lágbára Ọlọ́run. Ìgbà ọdún kan ni kó jẹ́ fún wọn ní agbára tí Ọlọ́run. Wọn ò wá ní kú ní kékeré. Wọn ò ní dàgbà àyà ní agbára Ọlọ́run. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé. A mọ̀ pé ní lọ́jọ́ ìbí wọn gbogbo ọjọ́ tó bá ti ń rántí ọjọ́ náà sí dáadáa wọn ò ní banújẹ́ ní agbára tí Ọlọ́run. Wọn ò wá ní gbúrò òkèèrè banújẹ́. Wọn ò ní ránṣẹ́ aburú náà sílé lọ fún wọn ní agbára tí Ọlọ́run. Gbogbo nǹkan tó jáde ní ara wọn tó jẹ́ ọmọ yìí tó mí àti nǹkan tí ò mí nínú nǹkan ìní wọn Ọlọ́run ò ní nawọ́ ìbànújẹ́ sí ní agbára tí Ọlọ́run. Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn, ojú òní tì wọ́n. Mùsùlùmí ni mí, mo mọ̀ pé Kírísítẹ́nì ni wọ́n, ṣùgbọ́n kò sí èdè tí Ọlọ́run ò gbọ́. Èmi á wá sọ pé màá wá ka iná àti iná fún wọn torí pé wọ́n ní ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ jù, tí èèyàn bá nífẹ̀ẹ́ sẹ́yìn ò ní kùn sínú fún òun ni kéèyàn ka iná àti ìsájà máa kà fún wọn ni kéèyàn ka ìsájà fún. So màá sọ pé bísímìlà iná àti àṣírí ọdún bísímìlà iná àtẹ́nà bísímìlà ramoni rahim iná àtẹ́nà kàlẹ́kà òsára fasalili rọ̀bíkà wálíà iná ṣáàlẹ̀ àkàwọlàpútà ìyá wa wọn apẹ́ láyé wọn gùn lẹ́mìí ní agbára ti Ọlọ́run. Ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ká ṣe happy birthday fún wọn. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, hip hip hip. Hooray! Ẹ ṣé. Aṣọdúnmọ́dún láwù àṣọdúnmọ́dún àṣòròmòrò láwù àṣòròmòrò àkànnàmàgbò kì í pọdún jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní kò sí bó ṣe lè wù kí wọ́n pèrè àkàlàmàgbò tí ò ní lo ẹgbẹ̀rún ọdún. Ìyá wa wọ́n ní ká máa kí o wípé ẹ pẹ́ láyé o, ẹ pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ láyé, ẹ ń fewú parí, ẹ ń fi èrìgì jóbi. Ẹ ò ní kú ní kékeré, ẹ ò ní dàgbà yà, ẹ wà ní fọ̀pátilẹ̀ níbùjẹ́bọ. Wọ́n ní ká sọ fún wípé ẹ̀mí kúkú àìládìí ìranù, ẹ̀mí kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o, bẹ́ẹ̀ lẹ́ẹ̀mí báwọn kúkú àìníbojì. Ẹ̀yin èèyàn mi, ìyẹn lọ bẹ́ẹ̀, ẹ rí i pé ó ti ń lọ díẹ̀ lónìí. Ìrìn àjò ẹgbẹ̀rún ibùsọ̀ ìgbésẹ̀ kan báyìí ni ó bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí n tún wá tarí ètò sí ọ̀dọ̀ bàbá mi àrólé bàbá tẹ́ntẹ́n ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ àbí wọ́n ti kúrò lọ́dà. Ẹ jẹ́ ń tarí ẹ̀ sọ́dọ̀ tiwọn kí wọ́n lọ sórí. Sukùl ìyá rí dìde. Ẹgbẹ́ ìgbà tó wà ní tẹ́sí ìyá yẹn kò ṣe bẹ́lẹ̀.
ẹ̀yin èèyàn wa ó dàbí ẹni wípé ojú òpó ṣẹnu rẹ̀ lọ́dọ̀ tiwọn wọ́n ní kọkùnrin orí ejò kí obìnrin pa kẹjọ má ti lọ ni bí ìyá wa Àjàpè ṣe sọ lẹ́ẹ̀kan wọ́n ní ìyá wa ẹni ọ̀wọ̀ ẹni ọ̀wọ̀ nìkan kọ́ ni ìyá wa o ẹni Oǹdó ẹni Èkìtì ẹni Ògùn náà àwọn lè sọ pé àwọn ò kì í ṣe Ògùn ṣùgbọ́n gbogbo ẹni Yorùbá ni ìyá wa ìyá rere ìyá tòótọ́ kí Ọlọ́run ọba kó bá wa dá ẹ̀mí wọn sí. ẹ̀yin èèyàn wa a mà ti ń kọ́ra agbami ètò náà nìyẹn eléyìí tó tún kàn báyìí eléyìí látọ̀bọ̀gẹ́ bàbá wa kan ìkan lára àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ó ló látọ̀bọ̀gẹ́ gbọ́ngbọ́n máa kọ́ sí alárè àjàgbá nǹkan máa gbé nǹkan hànú níbi tá a bá dé lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọn ò ní sọ̀rọ̀ tán wọn kì í sọ̀rọ̀ kan sọ̀rọ̀ dálẹ̀ wọn ò ní fìkan pé méjì Ọlọ́run bá ní jogún ọpọlọ fún wọn. Ká sọ̀rọ̀ pẹ̀lú làákàyè ká sọ̀rọ̀ ká fakò mọ́ òkun ẹ̀yọ ká sọ̀rọ̀ ká gbèdé ọ̀rọ̀ kalẹ̀ kó jókòó kó dúró wámúwámú àwọn bàbá wa yìí ni. Wọ́n ní oní nǹkan là ń jẹ́ ó ṣe é tọ̀rọ̀ bá wa ta kókó tẹ́ ẹ̀ bá rójú ìtú sí i ẹ pè wọ́n á bá yín tu yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n á gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n túṣu désàlẹ̀ ìkòkò. ẹ̀yin èèyàn wa wọ́n ní ogun ti débòde po àwọn kan á máa sọ pé Ọlọ́run ò ní jẹ́ kójú mi ó rí bi ṣùgbọ́n èmi ò kí ń gbàdúrà kójú mi ó má rí bi o kí ju bí ó má dé bá mi làdúrà tèmi ń gbà torí téèyàn bá rí bi tí ibi bá ń bọ̀ wájú kò ní jẹ́ kó ayẹ̀nà fún tó bá ń bọ̀ lẹ́yìn kò ní jẹ́ kó bá àwọn tó bá ń lọ wájú kò ní sáré kó bá ẹ̀kọ́ lọ́run kó wa yọ nínú ibi ṣùgbọ́n wọ́n ní ẹni Ọlọ́run ọba mi kó yọ nìkan ń ló kó yọ nínú ewu ń ló yọ nínú ewu àti wípé nǹkan tí ó bá máa ṣe ni èèyàn kì í gbọ́n jùlọ ó dé bólúgbọ́n ó dé bá rẹ̀sà àjèjé ó dé bá wà àrùngún àga lọ́jọ́ kìíní àná ó ti dé bá àwọn kan báyìí o ẹ ṣáàjà máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùà ọba kí Ọlọ́run ọba kí ó bá wa kún wọn yọ. Kí ni làbárè àṣàmọ̀ tá à ń pa látẹ̀kùn ni àwọn ọmọ kóòtù òjíire torí kọ́gùn wọn ní aṣọ tó kọ́gùn séégún báyìí ni wọ́n ń pè ní dẹ̀pẹ̀ àti ẹni tó kọ́gùn sọ́run báyìí ni àkú arapa bẹ́ẹ̀ ni kíní yìí ti tiwa ó yàtọ̀ sí kíní tèmi ni torí náà tiwantiwa tìkísà báyìí ní tààtàn ó kàn wá ó kọ̀gùn sí wa àwọn kan kọ̀gùn sí wa nínú àwọn tí wọ́n wà ní orílẹ̀-èdè Ukraine lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí náà bàbá wa náà la fẹ́ pè bàbá wa Fatai Ògúnríbidó kí ni ohun tí ó kàn báyìí bàbá kí làfojúsùn yín látàrí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa iwájú òṣèlẹ̀ yóò ṣe padà sí wọ́n ti wá dé ìkóríta mẹ́ta àbìdí akata tí ń dààmú àlejò ní orílẹ̀-èdè Ukraine bàbá ohun tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì wọ́n ní ibi tágbà bá jókòó sí ohun tó bá rí ibi tó jókòó sí kọ́mọdé gun igi ìrókò olúwerè kò lè rí o nítorí náà ikùn àgbà báyìí ni ọbẹ̀ tí ń mì àti pẹ́ẹ́nu àgbà lóbi tí ń gbó ẹ bá wa fojú àgbà wò kẹ ẹ bá wa tàn mọ́lẹ̀ sí kí làfojúsùn yín kí ni nǹkan tó tún kàn kí lẹ́rú bá lè ṣe ẹ ṣeun púpọ̀. ẹ ṣe gan ni brọ́dà mi ìjìnlẹ̀ ẹ kú ètò ẹ kú iṣẹ́ takuntakun àwọn ọ̀run tán fún iṣẹ́ wọn ní padà lẹ́yìn yín mo fákàtí ọ̀rọ̀ mo fi kí bàbá mi bá ṣègùn ilẹ̀ ní mo wà sà ẹ kú iṣẹ́ gan ni ẹ kú àgbà gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ là ń gbọ́ àtúnṣe tẹ̀ ń ṣe lágbára ṣe Ọlọ́run àwọn alágbára yìí wọ́n ní ìdàrú fún lágbára Ọlọ́run ẹ ti fi nǹkan yìí dólẹ̀ ayédè ti rí pé ìyàtọ̀ ti dé ní agbára ṣe Ọlọ́run gbogbo àwọn ọmọ dàrú Ọlọ́run á tì wọ́n dànù àwọn tó máa iṣẹ́ ní àṣeyọrí wọn á kólé lọ́wọ́ ní agbára ṣe Ọlọ́run ọ̀rọ̀ àtọ́ àdúrà àgbà fún ṣùgbọ́n wọ́n ní tí òkèdè tá bá dàgbà tán náà ọmọ ẹ̀ náà ló mú orí ọ̀fẹ́ ńlá fi ń gbàdúrà pẹ̀lú àwọn onílẹ̀ ẹ ṣe gan ẹ kú tẹ̀síwájú sà mo kí gbogbo apẹ́ akúlé gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ti ń ṣiṣẹ́ takuntakun ẹ kú iṣẹ́ kò ní sún kò ní rẹ̀ yín bàbá mi tí ó ṣe atọ́kùn ètò lọ́wọ́lọ́wọ́
Ìjìnlẹ̀ Marcus mo dúpẹ́ gan ni tá a bá wò wọ́n ní ikú tó ń gba ojúgbà ẹni wọ́n ní àmì ara ló ń sọ ni ìyẹn ní pé tá a bá rí àwọn nǹkan tó ń ṣe láti bí ọjọ́ mẹ́ta nílùú Ukraine a rí nǹkan tó ṣẹlẹ̀ àwọn nǹkan tó jẹ́ pé ó bu omijé lójú wàìwàì ni àfẹni tí ò bá ní àròjinlẹ̀ nìkan ni ò ní mọ ìtumọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ pàtàkì jùlọ bó ṣe relate mọ́ àwa Yorùbá ìdí ẹ̀ ni wípé tá a bá sọ wípé Yorùbá kí wọ́n sọ pé Nigeria people in diaspora àwọn owó gbọ́ngbọ́n ní Nigerians in diaspora àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire àwa la pọ̀ ní diaspora tá à ń ṣe ojú fún Nàìjíríà gẹ́gẹ́ bí ó ṣe rí fàṣọ pé Nàìjíríà ni wá àmọ́ ẹni tó ń distract wa because ariwo kan wà ní background ní àdẹ̀mọ́ pàtàkì fún wa. Okay, continue sir, wọ́n ti mute. Okay, so tá a bá wo Nigeria in diaspora àwa ọmọ Yorùbá ni ìyẹn ni pé ògo àwọn ọmọ káàárọ̀ oòjíire ògo wa ní ilẹ̀ Nàìjíríà ń lò ṣùgbọ́n ìwà ọmọlúàbí kò jẹ́ ká fura láti mọ̀ wípé gbogbo àwọn tí a ń finú tán tá à ń finú hàn tá à ń fìfẹ́ lò bá lò ẹ̀yìn náà kọ́ sọ wa nínú ẹ̀mí wọn ṣe tiwa ìfẹ́ ìṣẹ̀tàn làwọn fi bá wọn lò ìfẹ́ ẹ̀tàn làwọn fi bá wa lò ìwọ́n àṣàlàyé ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ ó sì wípé nígbà tó bá ní Nigerians in diaspora àwọn wo ló wà ń bẹ̀ àwa ni àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àti àwọn onídìgbò díẹ̀díẹ̀ ṣùgbọ́n àwa la pọ̀ jù so tó bá wá wọ nǹkan tó happen lánàá ní Ukraine tí àwọn ará ìlú yẹn tí ogun dé wọ́n mú àwọn èèyàn tí wọ́n tì wọ́n sínú train wọ́n tì wọ́n sínú ọkọ̀ pé kán kúrò nítorí àwọn ọ̀tá tó ń bọ̀ kó má bàa bá wọn ṣùgbọ́n níbo ni wọ́n fi àwọn èèyàn wa tó jẹ́ dúdú sí àwa tá a dẹ̀ wà ní ìlú yìí àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire àwa ló pọ̀ jù ìdí èyí la fi ṣe gbogbo àlàyé ọ̀rọ̀ fún ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire wípé tí a bá sọnù ẹ jẹ́ ká ra iye wa padà ẹ jẹ́ ká sọnù nítorí pé a ti sọnù tipẹ́tipẹ́ ṣùgbọ́n ó bà ní kò tí ì bàjẹ́ ìyẹn ni wípé tá a bá wò kan tó àpò lánàá yẹn a nírètí a lẹ́bi àlára gẹ́gẹ́ bí ẹ̀yà ìyẹn ni pé ìfọwọ́sowọ́pọ̀ àti ìgbé ilẹ̀ Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè nìkan la fi lè rárá wa padà kúrò ní ìyà torí ọ̀pọ̀lọpọ̀ ìyà ló ti jẹ́ wọ́pọ̀ látẹ̀ ìwà tá a ṣàkíyèsí kékeré ló ṣe máa jẹ́ lẹ́yìn ilé tó ń bọ̀ tí a bá lọ fira wa sílẹ̀ fún àwọn òṣèlú yìí tí wọ́n dà wá ríboríbo tí wọ́n sọ wá di bọ́ọ̀lù tí wọ́n gbá wa káàkiri tí wọ́n fi ẹ̀tọ́ tó fi ń bá wa lò tí wọ́n dẹ̀ ń fi àwọn owó díẹ̀díẹ̀ tó fi ra ìyà àwọn èèyàn wa nítorí pé àwọn tó wọ́n ní ohun tí ayé bá fi gbógun ti ní òun náà fi ń bú ni àwọn wọ̀nyí àwọn náà wọ́n ní díyà tó jẹ àwọn ìyàtọ̀ ọ̀rọ̀ oúnjẹ ìyàtọ̀ ọ̀rọ̀ mímu nígbà tó election dé sí wọ́n tó gbogbo owó wọ́n tú jáde wọ́n fún ọ ní 5,000 fún ọ ní 10,000 àwọn APC tẹ ṣe program kan tó ní pé àwọn kan pé wọ́n fẹ́ fún 25,000 láwọn youth kí nìyẹn tó rà fún youth ẹ jẹ́ ká wá wo bí táwọn púpọ̀ yìí ti ń bọ̀ níbo lówó yìí wà for the past 7 years plus tí APC ti ṣèjọba ìyẹn ni pé wọ́n mú ìtàn ni wọ́n fẹ́ lọ tàn yín pa ni ẹ jẹ́ ká gbìyànjú ká kóra wa jọ nínú ìṣọ̀kan ká gbé ilẹ̀ Yorùbá ká gbé dúró gbogbo àgbáyé retí wa ọwọ́ wa ló wà nítorí pé kí ni kò sẹ́ni tó bá wa ṣe o àwa la máa ṣe ọwọ́ ẹni la fi tún ara ẹni ṣe àwa náà la máa ṣe nǹkan wa nítorí pé àgbàrá òjò lówó nílé wo ẹ bá ní bò ń pa òwe ó lé fúnra ẹni òfun nítorí pé tá bá pèèyàn ní àbí fún ara á pa ìfún ẹ̀ mọ́ wọ́n ti fi ìyá wá wọ́n sọ ìlà wa di aṣá gbogbo ìrìnàjò ayé ìdílé wa pátá gẹ́gẹ́ bí ilẹ̀ orílẹ̀-èdè tó ní ká kú ní ìdílé wọ́n sọ gbogbo ẹ̀dí aṣálẹ̀ àrówó ná àró oúnjẹ jẹ wọn tútù ti ṣe àró mi wọ́n ti lo iná as weapon of mass destruction àwa ń ṣe lọ́làyé fún yín wípé ṣẹ́yìn náà ti ní pé gbangba wa dẹkùn ní àná kedere bẹ̀wò ìyẹn ni pé nígbà tí àwọn ará Ukraine tán kó àwọn ọmọ tiwọn àtẹ̀bí àtàrà tó pọ̀ sínú tray kí náà ṣe wọ́n ti àwọn ọmọ tí wọ́n tì wọ́n dànù ìyẹn ni pé tẹnitẹni àkísà ní ìta àtàn ẹ jẹ́ ká ronú ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù a ti sọnù tipẹ́ gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà ní diaspora
kí ló tí wọ́n kúrò ní Nàìjíríà ìyẹn ni pé ìyà ìfidùn ẹ̀tọ́ ẹni gbogbo àwọn nǹkan pátápátá ti kóra wọn jọ ó ti wá di ìyà pọ́nbélé fún wa àríbi ìyà sí mọ́ gbogbo àwọn orílẹ̀-èdè wa nílẹ̀ Yorùbá àwa fọ́n káàkiri àgbáyé àwa ń ṣẹrú káàkiri àwa ń sọ fún yín wípé 61 years of failure kò sírètí fún wa ní ìlú Nàìjíríà mọ́ ẹ̀yin tẹ́ bá sì rò pé rétí kan wa Nàìjíríà ẹ̀kíní kẹ̀bẹ èkejì kẹ̀bẹ ẹ̀kẹta àjẹ ìjẹ tán nìyí wọ́n fẹ́ pa orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá láti gba ogbó ọ̀rọ̀ wa láti fi ṣe ayé àti ẹ̀tí ìkú àti ẹ̀tí ìpá gan gbogbo ọ̀rọ̀ wa náà fi ṣayé wọ́n rẹ helicopter wọ́n rẹ aeroplane gbogbo ọmọ wa ń lo òyìnbó wọ́n lọ sí yunifásitì gbogbo education system àwọn tí wọ́n ti bàjẹ́ níbo nìrètí wà fún àwọn ọmọ káàárọ̀ oòjíire bí kò ṣe fẹ́ ká kóra wa jọ ní ìṣọ̀kan ní inú ìfẹ́ kan ká gba òmìnira fún ìlú wa àwọn la ṣe ń kẹ́pẹ́ yìí nígbà tí ànánsìn ní ìlú Ukraine ìjà wọn tí wọ́n jẹ́ wọn fa tí wọ́n mọ́ra ọmọ káàárọ̀ oòjíire àwa la ní pé ká lálejò kó kanlẹ̀kùn wa ní àṣálẹ́ ká wẹ́kàn wọn sínú ilé ká ṣoúnjẹ fún wọn ká tó wá fi bẹ́ẹ̀dì wá sẹ̀ pé wá sùbẹ̀ ṣé ẹni tẹ́ wá ẹ̀bá dúró sí àwa la máa sún sí rúùmù tálejò máa sínú yàrá ọjọ́ kìíní ọjọ́ kejì káàtì ẹ̀ tó bẹ̀rẹ̀ sí fi àparí sùn wọn àá ti mọ̀ pé kò sí nígbà ṣé wọn ti dé nígbà lẹ́ máa lọ sìn bá a ṣe rí nìyẹn ẹ wá wọn kan tó wà pò ní kúrẹ́tà yẹn pé tẹ́ni àkísà ní tààtàn tí àbá kọ́ra wájọ ká mú ìlú wa ká gbé dúró gbogbo àgbáyé kan mọ̀ pé ilẹ̀ Yorùbá ti dúró gẹ́gẹ́ bóyá sọ fún yín ọ̀pọ̀lọpọ̀ ló dúró láti wá orísun wọn láti gbogbo àwọn tó tẹ̀lé Amẹ́ríkà tẹ̀ ń wò yẹn ọmọ Yorùbá ni ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn ló pọ̀ jù nínú àwọn ìrèké Britain bí àtàwọn akátá tó wà ní gbogbo olùbàdì wọ̀ wọ́n fẹ́ mọ orísun wọn náà so gbogbo àwọn kan ilé aṣọ wọn pé we are bigger than Africa as Yorùbá people ẹ jẹ́ ká wọra wa gbogbo ibikíbi tá a ti sọnù nípa gbogbo àwọn ẹ̀ṣọ́ tó lọ fi sún wa lára gẹ́gẹ́ bí ọmọlẹ̀ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká lọ sínú history ká lọ sínú ìtàn ká lọ wo ibi tá a ti ń bọ̀ ká lọ wo gbogbo àwọn ìjọba tó ti ṣe nígbà tí ojú òtí ẹ̀ tí là pé ìjọba ilẹ̀ Yorùbá ni wọ́n gba àwọn system wọ́n pẹ̀lú kan tọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó ìtàn kójọ tán wá modernize fúnra wọn àwa ń bẹ̀ yín pé àwa ọmọ ọba ní tá à ń ṣẹrú káàkiri àgbáyé àwa ni ọmọ aláyọ̀ tá à ń wo àkísà àwa ni bàbá wa ń sin màálù tá a bá jẹ gbogbo ẹran àsìkò ti tó ẹ jẹ́ ká kúrò nílùú Nàìjíríà nítorí pé kí ni Yorùbá aṣíwájú ni wá ọmọ ọba dẹ̀ ni wá pàápàá ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín àkísà níta tán ń sìn kékeré níta náà yẹn nítorí pé tí wọ́n ní tí ojú bá kọ ojúgbà ẹni àmì ara ló fi ń sọ ni ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ò dá wa fún ìyà in millions àwọn ọmọ káàárọ̀ oòjíire wà ní gbogbo àgbáyé wọ́n tún gbogbo àwọn orílẹ̀-èdè ṣe in millions ọ̀pọ̀lọpọ̀ ọmọ káàárọ̀ oòjíire ẹrú ni wọ́n ṣe ń gbogbo àgbáyé tí wọ́n mọ̀ bí tán máa yà sí nítorí kí ni a ní ilẹ̀ àrígbé a ní ìlú àrígbé a ní ọ̀rọ̀ àrílò àwa fúnra wa nítorí pé wọ́n ti kó ìpáyà bá wa ìpáyà náà ni pé ká máa fi mílítì dẹ́rù bà wá ìpáyà náà ni pé ká máa fi wàhálà ìdààmú dẹ́rù bà wá wọ́n fẹ́ ibi pa wá gbogbo ẹ̀ àwa rò pé bóyá àwọn wọ̀nyí náà tó wà kí ṣọlọ́run ẹ̀tọ́ wa ní láti bẹ̀rẹ̀ pé we want self-determination for Yoruba people we want to be independent and establish our own nation and develop it to a standard tí gbogbo àgbáyé máa mọ̀ wípé yes dúdú nǹkan wọ́n lè gbẹrẹ ṣe àwọn tó ń fẹ́ kí dúdú wa gbẹrẹ ṣe ká sọ fún ọ wípé àwa gangan nǹkan àwa lẹ́yìn tí wọ́n ní kò lè pàgó tó kọ́lé alárinrin ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín àsìkò ti tó kẹlẹ́rí kẹ́ àwọn ará oko kó sọ fún ara lé kí ara lé kó sọ fún ara oko kí ẹbí sọ fún ara bàbá kó sọ fún ìyá ìyá kó sọ fún bàbá ọkọ kó sọ fún pé ilẹ̀ Yorùbá a fẹ́ dá dúró àsìkò ti tó ń sin ìyá yìí ti tó wọ́n fi iná jẹ wọ́n dàgẹ́ bá sọ pé as a weapon of bad destruction gbogbo nǹkan tó jẹ́ mèremère ní gbogbo àgbáyé táwọn èèyàn enjoy pé wọ́n jẹ́ èèyàn wọ́n fi dùn wá ìyẹn ni pé àsìkò ti tó ẹ jẹ́ ká kóra wa jọ ní ìṣọ̀kan Ukraine is an example wọ́n fi ìyà jẹ àwọn ọmọ wọn gbogbo àwọn tẹ́rí ní pé àwọn more than 70% of them are Yorùbá people ẹ jẹ́ ká mọ̀ wípé àsìkò ti tó fún wa láti lè tún ilé wa ṣe kí gbogbo àwọn èèyàn wa kán lè jẹ́ èèyàn àwọn youth àwọn ọ̀dọ́ wa ní ọkàn lè ní ọjọ́ iwájú kán lè ní iwájú rere lọ ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n àwọn máa sọ kó dúró ná. ẹ ṣeun bàbá wa adúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín ẹ ní sọ̀rọ̀ tán àbọ̀ ọ̀rọ̀ báyìí ni à ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì ẹnu àgbàlóbi tí ń gbó adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gbogbo ọmọ kóòtù òjìrì wọ́n ní èèyàn lè fẹ́ràn ìlẹ̀kẹ̀ kọjá ọrùn ara rẹ̀ o
láíláí àpẹẹrẹ lórílẹ̀-èdè Ukraine tó fi hàn wá gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ ọmọ kóòtù òjìrè ẹ jẹ́ ká jígèrè bàbá wa kan ló sọ ló kọ lórí ó ní ikú tó ń gbójú gbà ẹni òwe ló ń pa fún ni ikú tó ń gbójú gbà ẹni òwe ló ń pa fún ni ẹ ṣeun púpọ̀ bàbá wa adúpẹ́ lẹ́ẹ̀kan sí kí n tó tarí ètò yìí sí ọ̀dọ̀ bàbá wa àrólé bàbá 1010 lókè lọ́run ẹ jẹ́ kí n tún kí bàbá wa lẹ́ẹ̀kan sí bàbá wa bá a ṣègùn gbogbo Yorùbá ti ìlànà ọmọ Oòduà UK chapter bàbá alànà akẹ́yìn ẹ̀kú sùúrù ẹ má bínú sá o nítorí wípé wọ́n ní ẹ̀yin àgbà náà lẹ́ni pé eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀ àtòpò iwájú yín bàbá láìpẹ́ láì jìnnà a máa pe bàbá àwọn ló máa bá wa ẹ̀yin èèyàn ẹ ṣáà máa warm up àwọn question àwọn ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́lẹ̀ báyìí èyí tẹ́ ẹ bá lè tẹ̀ sí ojú agbágbé ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sójú agbágbé èyí tí nígbà tó bá tó àsìkò a ó ṣí ojú òpó lẹ̀ ẹ máa béèrè àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan ní ọwọ́ bàbá wa lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ẹ jẹ́ kí n wá tarí ètò yìí sí ọ̀dọ̀ bàbá wa àrólé bàbá 1010 ní orílẹ̀-èdè gúúsù Áfíríkà kí wọ́n bá wa pé kókó tí ó tún kàn àti ọmọ àbá wa. Ẹ ṣé púpọ̀ bàbá mi gbàgede ìròyìn ìjìnlẹ̀ Media TV ẹ kú àtàárọ̀ ẹ kú ohùn Ọlọ́run Elédùmarè á san gbogbo wa lẹ́san rẹ̀ Ọlọ́run Elédùmarè á dẹ̀ san gbogbo wa lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa sí Yorùbá nation lágbára Elédùmarè bàbá wa ká sọ pé bàbá àwọn ni a máa pè wọlé ńsìn láti wípé kí wọ́n bá wa sọ̀rọ̀ bàbá wa ìlànà ọmọ Oòduà UK chapter bàbá a fẹ́ kí ẹ bá wa ṣí ojú òpó lẹ̀ tí ẹ bá lóhun méjì tàbí ẹyọ kan láti bá gbogbo ọmọ Yorùbá láti bá wa sọ a kí yín látàẹ̀kan wípé ẹ kú ìjókòó ẹ kú àtàárọ̀ Ọlọ́run Elédùmarè á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o àtẹ̀yìn àti bàbá wa Akíntóyè ẹ dàgbà ẹ dògbó lágbára Elédùmarè iṣẹ́ Yorùbá nation yìí nígbà tó bá dé bàbá èmi máa di ọwọ́ yín mú o àti bàbá ìjìnlẹ̀ àjọ máa di ọwọ́ ara wa mú tí a máa fi orin aládìídùn eléyìí tí ẹ̀yin lè jó sí tí èmi náà lè jó sí tí gbogbo wa lè jó sí tí a máa tàdí rékeréke fúláàgì wa àsíá wa ó máa bẹ lọ́wọ́ ọ̀tún wa tí a máa nà sókè wípé a ṣe àṣeyè èyí tí alákàn ń ṣepo bàbá ẹ dàgbà ẹ dògbó o lágbára Elédùmarè ẹ bá wa ṣí ojú òpó lẹ̀ kí ẹ bá wa bá gbogbo ọmọ Yorùbá kí ẹ bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá mi Fàtáì Ògúnríbidó bí wọ́n ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé àkókò ti tó láti wípé kí gbogbo àwọn ọ̀dọ́ wa kí wọ́n dìde àwọn bàbá wa àwọn ìyá wa tí wọ́n ṣe gba kóńgò gàrí tán ṣe gba kóńgò ẹ̀wà nítorí bí wọ́n ṣe ń pa á ni wọ́n ń ta ọjọ́ ọ̀la wa tí wọ́n ń tà fún àwọn olóṣèlú ṣùgbọ́n a mọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn náà máa darapọ̀ mọ́ wa torí pé ojú wọn ti là ń sìn àwọn náà ti rí pé inú oko ìparun ó ní àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ń kó wọn lọ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá nítorí pé wọ́n gbé bàbá wa olóyè Sunday Ìgbòho Adéyẹmọ wọ́n gbé dìde Olódùmarè náà rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo nìyí tí í ṣe Adéyẹmọ Ìgbòho Òòṣà láti dìde fún wa bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló tún rán bàbá wa Akíntóyè láti wípé kí wọ́n lídìí wa ní struggle yìí bàbá wa ìlànà ọmọ Oòduà a kí yín o nítorí pé ẹ̀yin náà kí wa lẹ́yìn ẹ tì wá lẹ́yìn ẹni ká máa nìṣó níwájú ẹlẹ́yìn náà ń bẹ lẹ́yìn wa a kí yín ẹ kú ìkàlẹ̀ ẹ bá wa ṣí ojú òpó kí ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ ẹ ṣé púpọ̀ o Oòduà gbè wá o kò ní gbé ọ̀dàlẹ̀ ẹ ṣé púpọ̀. kí bàbá wa tó ṣí ojú òpó mo fẹ́ kí yín lẹ́yìn ní má bínú wọ́n ní bí ajá bá lẹ́ni lẹ́yìn á pa ọ̀bọ
Therefore, don't come in. Let's try our women and children. Púpọ̀ ní ọwọ́ bàbá wa nítorí wípé àwọn ẹ̀kọ́ kan wà tí mo máa ń kọ́ lára àwọn bàbá wa tí wọ́n dìde àtàwọn ìyá wa. Wípé àwọn ara àwọn ẹ̀kọ́ tí mo máa ń kọ́ lára àwọn bàbá wa ni wípé pẹ̀lú ewu orí wọn, pẹ̀lú ọjọ́ orí wọn, pẹ̀lú àwọn ìlàkàkà wọn nílé ayé, ìṣe ló yẹ kó jókòó síbì kan kí àwa ọ̀dọ́ ká máa wá sọ wípé bàbá a ti dé o, níbo ló tún kàn, ẹ̀yin ọmọ ẹwà àgbòlẹ̀ bá ṣe dé. Àwọn kinní kan wà tó máa ń tini lójú tó ju olè lọ. Nígbà táwọn bàbá yìí tí ó yẹ kí wọ́n jókòó, àwọn bàbá wa náà ni wọ́n máa ń pa lórí wípé bí òkété bá dàgbà tán ọmú ọmọ ẹ̀ ni ó mu. Àsìkò wá tó yẹ káwọn bàbá yìí wá máa mu ọmú àwa ọmọ, ṣùgbọ́n àwa ọmọ wa kọ̀. Àwọn ojúṣe wa tó yẹ káwa ó ṣe a fi sílẹ̀ fáwọn bàbá yìí láti máa ṣe. Ṣé kò yẹ káwa náà wá jókòó ká wá wò wípé wọ́n ní alágbẹ̀dẹ tó ń luri poroporo lójú kan ó ní tó fẹ́ mú jáde ń bẹ̀. Ó yẹ káwa ọ̀dọ́ lè máa wò wípé ṣé olórí orílẹ̀-èdè làwọn bàbá yìí ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dùn ni? Àbí chairman local government, alága ìjọba ìbílẹ̀, àbí alákòóso ìpínlẹ̀ làwọn bàbá yìí fẹ́ máa dùn? Ó yẹ kó lè yé wa gẹ́gẹ́ bí ọ̀dọ́ wípé ọjọ́ iwájú làwọn bàbá yìí fẹ́ túnṣe. Ó yẹ ká súnmọ́ àwọn bàbá yìí ká bẹ̀rẹ̀ wípé bàbá kí ni nǹkan tẹ́ ẹ rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi wàrú ọwọ́, kí wọ́n ṣàlàyé fún wa, kán tọ́ wa sọ́nà. Ẹ jẹ́ á kọ́ ẹ̀kọ́ lára wọn o, kó má bàa pẹ́ jù kó tó yé wa. Nínú orin tí mo kọ lẹ́ẹ̀kan pé kú tó ń pa ojúgbà ẹni òwe ló ń pa fún ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ukraine òwe ló ń pa fún wa o, gbogbo ọmọ kóòtù òjìrè. Nítorí náà gẹ́gẹ́ bí bàbá wa àrélé bàbá tẹ́ntẹ́n bí wọ́n ṣe sọ, a máa kí bàbá wa tẹ̀yẹtẹ̀yẹ tọwọ́tọwọ́ tòǹdótòǹdó la máa fi kí bàbá lónìí. Mo bá nípa máa kí bàbá tògùntògùn, ṣùgbọ́n a gbé ògùn dání, tàdúrà la máa fi bá wa kí bàbá wọlé lónìí wípé bàbá wa alága bá a ṣègùn dókítà ni wọ́n o. Bàbá wa tí mo fi tìtẹríba àti ìdọ̀bálẹ̀ tí mo fi kí wọn. Oníṣègùn Ṣọlá Òní láti orílẹ̀-èdè UK. Àwọn ni adarí ìlànà ọmọ Oòduà ti UK ẹkùn UK. Wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí àwọn awuyewuye tó ń lọ láàrin ìgboro. Ìbò ń bọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Oǹdó láìpẹ́. Ṣùgbọ́n a rí wípé ìwé àbádòfin awúrúju àbádòfin ti ọdún 1999 tí wọ́n gbélé wa lórí tí wọ́n fi mú wa lẹ́rù yìí, òǹgóńgó ní kí wọ́n rọ́kàn tó ń dáná rú. Òǹgóńgó ní ìṣòro ńlá gbòógì tá a ní orílẹ̀-èdè location 419 torí kí wọ́n gbé áńgẹ́lì sọ̀kalẹ̀ láti òde ọ̀run wá pẹ̀lú ìwé àbádòfin tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, bó ti jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ti kú látọdún 2014. Kò sí ẹni tó lè darí Nàìjíríà dé ilẹ̀ ìlérí kó tukọ̀ Nàìjíríà dé ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n àwọn bàbá yìí gbé ìgbésẹ̀ kan láti lọ sí ilé ẹjọ́ wípé kí ilé ẹjọ́ o ẹ bá wa fi gígùn ẹgbẹ́gilé, kò gbọ́dọ̀ wáyé irọ́ èèwọ̀. Ìgbésẹ̀ tí ò ṣe gbé ni òkú gbọ́dọ̀ gbé o. Kí làwọn bàbá rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rọwọ́? Irú ẹ̀kọ́ wo, irú kí ni nǹkan tó máa jáde, kí ni àmújáde nínú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí? Ǹjẹ́ ṣé ó máa sì sóore bí àbí kò ní so èsore? Àti àwọn ìgbésẹ̀ míì táwọn bàbá wa ń gbé láti lè rí i dájú wípé ilẹ̀ Yorùbá wọ́n kúrò nínú àhámọ́ ìgbèkùn àwọn amúnisìn. Kí Ọlọ́run bá kó gbà wá lọ́wọ́ wọn. Ẹ ṣeun púpọ̀. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí. Padà bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o.
Olúwa dá bàbá sí fún wa. Ẹ jẹ́ kí a fi tẹ̀yẹtẹ̀yẹ ká fi kí bàbá wa káàbọ̀ sí orí ètò lónìí. Bàbá wa ẹ jẹ́ bá wa ṣí ojú òpó kẹ́ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Tó gbé yín dìde o bàbá, tó gbé yín dìde. Ṣùgbọ́n ẹ̀yin àgbà náà lẹ sọ wípé iṣu ẹni ní tọwọ́ ẹni bepo. Ọjọ́ iwájú wa lè ń jà fún, ẹ pẹ́ fún wa, a ò ní fi ń ṣàwátì nílẹ̀ Odùduwà. Ẹ ṣeun púpọ̀ bàbá, ẹnu àgbà lóbi tí ń gbó. Ojú òpó bàbá ti rí o. Ojú òpó bàbá ti rí. Tá a bá sì rádán eléyìí a lè fò bẹ̀ṣẹ̀ bọ́ o. Ókè, wọ́n ti ń padà bọ̀. Bá a bá rádán tiwọn a lè fò bẹ̀ṣẹ̀ bọ́. Audio wọn ti ń connect. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a sì máa bọ́ ọ̀rọ̀ nìṣó. Hello. Ẹ káàbọ̀ padà sà. I don't know what happened. Everything just went dead. Nígbà tí mo ṣe bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Okay. Màá máa bá yín sọ̀rọ̀ lórí fóònù mi, orí kọ̀mpútà mo ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Okay sir. Bọ̀ màá sọ̀rọ̀ lórí fóònù mi torí orí kọ̀mpútà yẹn ó easy láti rí mi dáadáa. Bẹ́ẹ̀ni sà. Ẹ ti mute ara yín sà. Okay. Mo ń wá bí ṣe máa fi picture mi so that àwọn èèyàn mọ̀ pé mo wà live. I'm not talking start video. Okay, so màá fọ́ mú fóònù mi dání. Kọ̀mpútà ni mò ń lò tẹ́lẹ̀. Ṣé rí mo ń láti kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé mi ò mọ nǹkan tán pé diaspora ní Yorùbá. Pé ó ti pẹ́ tí àwa Yorùbá tá ti wà ní diaspora kì í ṣe nǹkan tuntun. My own great grandfather lived and died in Ghana. So kì í ṣe nǹkan táwọn Yorùbá máa ní iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. So kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń lọ sí ìlú ibòmíì ni ó ti pẹ́ tá a ti ń ṣe. In fact in 1937 ara nǹkan tí Lugard sọ nìyẹn nígbà tán ti lè kúrò tán tó ń sọ̀rọ̀ nípa àwa Yorùbá pé the Yorubas are the most intelligent Africans and that they were trading all along the length of West Africa. So àwa Yorùbá a ti ń lọ sí òkè ibòmíì sílùú ibòmíì ó ti pẹ́. A ní nǹkan tẹ́ bá mọ ọ̀rọ̀ Yorùbá kì í ṣe nǹkan tí mo fi fẹ́ bẹ̀rẹ̀ rí o nǹkan tí mo fẹ́ sọ rí o but nígbà tá a ń sọ̀rọ̀ Ukraine ló jẹ́ kí n fẹ́ sọ nǹkan tí n fẹ́ sọ yìí. A ti gbọ́ bàbá o. Ṣẹ́rí ní. Àgbọ̀ yín mọ́ sá o. What is happening? Àgbọ̀ yín mọ́. À ń gbọ́ wọn náà, à ń gbọ́ wọn. Ẹ̀yin èèyàn wa tí ẹ bá ní ìbéèrè. À ń gbọ́ wọn. Okay. Mo ní nǹkan tí n fẹ́ sọ tẹ́lẹ̀ mo fi lè bẹ̀rẹ̀ because a ti sọ̀rọ̀ Ukraine and it's very important fún àwa Yorùbá pé ó ti pẹ́ tá a ti ń lọ sí káàkiri àgbáyé. Láti bẹ̀rẹ̀ in the beginning bí àwọn legend wa ṣe ń sọ fún wa ní Yorùbá ni mò ń sọ yìí ní bí àwa Yorùbá ṣe bẹ̀rẹ̀. In the beginning ọ̀run the sky ló wà àti odò kò sílẹ̀. Lókè Ọlọ́run wà lókè olókùn wà nísàlẹ̀. Ìgbà tó yá ni wọ́n wá rán Ọlọ́run wá rán Ọbàtálá pé kó wá sáyé ó fún ní adìẹ ó dẹ̀ fún ní soil. Ìgbà tí Ọbàtálá tó wá sí ayé ló da yẹ̀pẹ̀ sílẹ̀ tí adìẹ wá fọ́n ká. So if you look at our history as Yoruba people, àwa la kọ́kọ́ dá sí ayé.
ọ̀dọ̀ wa ní àwọn èèyàn ti bẹ̀rẹ̀. And nǹkan tí mo ń sọ, although legend ni o, but in fact there is research now that has shown that the peoples of West Africa, were the first people to develop from primitive hunter-gatherer. Ṣé nígbà tí èèyàn kọ́kọ́ bọ́ sílé ayé, they were hunters. Wọ́n kàn máa ń pa ẹran jẹ ni. Ìgbà tí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí settle down ni wọ́n wá di agriculturalist, wọ́n wá ń gbé nǹkan. Àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ àti máa gbé nǹkan. Ṣọ́rọ̀ mi ò yé yín? So nígbà tá a bá sọ pé a fẹ́ Yorùbá nation, kì í ṣe pé nǹkan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nǹkan tí àwọn bàbá wa ti fún wa ni. Ọ̀dọ̀ wa ní àgbáyé ti bẹ̀rẹ̀. And this is a very, very important point, because what we are asking for is a homeland. Ṣọ́rọ̀ mi ò yé yín? We are not. Mo mọ̀ pé à ń sọ Yorùbá nation. What we are asking for is a homeland tí àwọn bàbá wa ti fi sílẹ̀ fún wa. We are not asking for anybody's land, our homeland. Ibi tá a ti fọ́nká sí gbogbo àgbáyé right from the beginning. Nǹkan tó fi wà important ni wípé ibikíbi tá a bá wà á láti máa ṣe agbára bẹ̀. And I give the example of London, pé there are 140,000 Yoruba people in London. Agbára wo la ní? How many MPs la ní? Àwọn Jews, the same number, they have 20 MPs. Irú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ukraine yẹn, nǹkan tí wọ́n fi lè ṣe ìṣekúṣe sí Jew ni pé àwọn Jews ti lágbára bí, wọ́n lágbára l'Amẹ́ríkà, wọ́n lágbára everywhere. Agbára wọn kì í ṣe pé wọ́n gbébọn o. Ṣọ́rọ̀ mi ò yé yín? Kì í ṣe pé wọ́n gbébọn, but they have been politically strong wherever they lived. Ó wà lára nǹkan tó, that's part of my motivation. Wípé the Yorubas in this country, we want to mobilize them so that they have power in this country. Just imagine it. Wípé a ní 20 MPs ní parliament in London. A ti gba Yorùbá nation. Mọ̀ bẹ́ẹ̀ sá. A ti gba Yorùbá nation tipẹ́tipẹ́. Gbogbo ìtàn sá kiri sáádó, a ní máa sá sí anywhere. Tá a bá ti ní enough MPs ní 20 tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ nǹkan, wọ́n á ní vote of no confidence ní straight away. Tí prime minister bá nílùú yìí tẹ́nìkan bá bú Jew ní political party, wọ́n á yọ ní political party yẹn níṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ̀sọ́kùsọ nípa wa. Àwa la gbà fún wọn láti máa sọ. Wọ́n á yọ ní political party yẹn níṣẹ́. Sọ̀rọ̀ mi ò yé yín. Ẹjọ́ Sanfati studio, ẹjọ́ ẹ̀mí tara yín sá mà. Sọ̀rọ̀ mi ò yé yín. Ẹjọ́ ẹ̀mí tara yín. Tí àwa bá lágbára ńlẹ̀ yìí, kò sẹ́ni tó lè ṣe fàárí sí wa ní anywhere in the world. These are the sort of things we have to learn. Máa sọ fáwọn èèyàn. When I was elected to the General Medical Council ń lò yìí, àwọn tó ń ṣe nǹkan bí doctor ṣe máa ń ṣe ìgbàwo. Kan tó elect mi, wọ́n ní register, àwọn dúdú register tiwọn, àwọn funfun register tiwọn. Èmi wá béèrè lọ́wọ́ wọn pé tí patient bá wá síwájú doctor, ṣó máa ń béèrè pé bó ló ti lọ sí school. Ṣé bókan ìwòsàn ló wà, kò béèrè, the patient does not care where you come from. The patient is only interested in the competent doctor, and therefore, why should you have different registers? Bọ́n ṣe parí register nìyẹn. Torí pé ìkànnù wa wà láàrin wọn. Mo lè sọ fún wọn pé irú ìyà tó ń jẹ wá rè, àwa ò gbà mọ́. This is why it is important for us to take part in the lives, in the politics of whichever place we are. This is what I'm trying to. Fortunately, irú nǹkan táwọn ọmọ tiwa ti ń gbọ́n nìyẹn pé báwọn náà ṣe máa lágbára ń lu ìlànà wa. That is what we should be looking for. Torí tá a bá lágbára ń bì, gbogbo yẹ̀yẹ́ tí wọ́n ṣe fún wa Nàìjíríà kò ní ṣẹlẹ̀.
kò ní ṣẹlẹ̀ láíláí tá a bá lágbára ń lò. So these are the sort of things that we need to start educating our young people, that they must take part in the lives of this country, in the governance of this country. Not just pé ẹ máa wá bọ́ọ̀sì káàkiri, ẹ máa ṣe doctor wọn, ẹ máa ṣe lawyer wọn. No. We have to do more than that. We have to be part of the governing system of this country. So I'm sorry that I've deviated from because mo wá bá yín sọ kọ́ nìyẹn, but I felt that totally fine. I just want to say one or two things for you about why it is important. Ipe our Yoruba kani homeland itiwa, why it is important. Ṣé mo pé ní 1888 Queen Victoria àti Aláàfin Ọ̀yọ́, they signed a treaty as independent nations. Treaty tí Aláàfin tó sign yẹn, it is still operational today. Bàbá ẹ jọ̀ọ́ ẹ má bínú sá, mo fẹ́ béèrè ìbéèrè kan ní ọ̀rọ̀ tí ẹ sọ pé ní 1888. Yes. Aláàfin Ọ̀yọ́ àti ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Yes. Yes. Sign pé Yorùbá orílẹ̀-èdè kan ni. Yes, as Yoruba land, yes. Ṣùgbọ́n lẹ́ni a rí wípé àwọn ọba wa nílẹ̀ Yorùbá wọn ò lè sọ̀rọ̀ mọ́ bó tiẹ̀ jẹ́ wípé àkọsílẹ̀ yẹn ṣì wà bẹ́ẹ̀ síbẹ̀. Kí ló wá fà á lẹ́ni tó fi jẹ́ pé ṣẹ́rù ló ń bà wọ́n ni àbí kò yé mi, bóyá ẹ bá lè bá wa tọ̀mọ́lẹ̀ sísà. Okay, all right, okay. Máa sọ nǹkan fún àwọn èèyàn. I was a child. I lived with my grandmother from about the age of 6 to about the age of 11, 12. Nǹkan tí a máa sọ fún mi ni pé it is the way that you see yourself that other people see you. Do you understand that? Yes, sir. Bí onígbà bá ṣe pé gbá ẹ̀. Exactly. If you see yourself as a nobody, Taluma, who is going to think of you as somebody? Kò sí. Tó bá jọba Yorùbá, ìwọ wá lọ ń tẹríba fún Buhari. It is an insult. Àbùkù ńlá gbà. It is an insult. It is a great insult to Yoruba people. Pé ìwọ ọba Yorùbá. Kí náà fún ẹ? What is owó wo náà fẹ́ fún ẹ tó yẹ pé àwa ọmọ Yorùbá à lè dápọ̀ ká fún ẹ? I mean, again, it's not part of the thing that I wanted to talk about tonight, but I can tell you one thing. Tí Aláàfin of Ọ̀yọ́ lè ní tó bá declare Yorùbá nation, kò sí bàbá ẹni tó lè sọ pé kò ní happen. Kò sí bàbá ẹni tó sọ pé kò lè happen tí Aláàfin of Ọ̀yọ́ lè ní o tó bá dìde tó bá sọ pé today I declare Yoruba nation. Kò sẹ́ni tó ta ló máa sọ pé kò ní happen? Who? Ibi tọ́rọ̀ wá wà nìyẹn, that you have people who really have no respect for themselves. Lẹ́ni tí Sàdánù of Sokoto tó bá pe Buhari pé kó wá sí palace yẹn, Buhari will go. Buhari will go. Gbogbo àwọn sọ pé kò sí kankan tó kan religion bẹ́ẹ̀. It is the way that the man comports himself. It is the dignity of his office. Ṣé bá a ní fọ́tò gbogbo àwọn ọba wa láyé àtijọ́, Adérẹ̀mí Ọọ̀ni of Ifẹ̀ láyé àtijọ́, àwọn àtẹríba fún queen láíláí. Àwọn ọba wa láyé àtijọ́ wọn tẹríba fóyìnbó. The whole of Nigeria, the Yorubas never ceded their sovereignty to anybody. Gbogbo ọ̀rọ̀ ní ilẹ̀ Fúlàní ilẹ̀ Hausa, they ceded their sovereignty to the British. The Yorubas never did. Àwọn kan ní pé àwọn òyìnbó kó wa lẹ́rú pé àwọn ni wọ́n gẹ́gẹ́ bí nǹkan sọ́ọ̀sì. Láíláí irọ́ ní gbogbo ẹ̀. Ẹrú ń bọ̀ náà ti kó yín lẹ́rú. Níbo?
Go and read the report of Lugard of 1920, of 1914, when he went to Zungeri to declare to announce the amalgamation. Ṣé báwọn Fúlàní ló jókòó ńbẹ̀? Àwọn ẹni àwọn ló jókòó ńbẹ̀ náà. Kò sí Yorùbá ọba kankan tó wà ńbẹ̀. Àwa Yorùbá, àwa ò kì í ṣẹrú anybody. We've never done it. Nǹkan tó ń tàyàn lára nìyẹn. Wípé the things that our forefathers never did, we are doing. The things that our forefathers, the only Oba, the only leader, the only traditional ruler in the whole of Nigeria to sign treaty pẹ̀lú Queen Victoria was the Aláàfin of Ọ̀yọ́. They captured gbogbo àwọn Sokoto nǹkan kan yẹn náà capture now. They didn't capture any at the time of amalgamation. Egba land was a kingdom on its own. Go and read the proclamation of amalgamation. Go and read the report that Lugard wrote to the parliament. In 1940, on the 1st of January 1914, when amalgamation was declared, Egba was a kingdom independent. It was an independent kingdom. This is now. You have a situation where your forefathers were so proud of themselves. They were so proud of themselves. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o. Ara tí ó ṣe dáa ká máa súnmọ́ àwọn àgbà nílé yìí. Àwọn àgbà ni wọ́n bọ̀ wọ́n ní ẹni tó sọ pé ara àjọ òun ò gbọ́n, ó ti bú bàbá ńlá tiẹ̀ mọ́ wọn o. Ṣẹ́rí. Ìta bá ní ìbéèrè kan àbí méjì, ẹ máa bá wa kọ sílẹ̀ àbí kẹ́ ẹ máa gbà nítorí tó bá ó máa tún sáàpọn a máa ṣí ojú òpó lẹ̀ ẹ láǹfààní láti pe bàbá wa. Lóòótọ́ àròjọ ń so lókùn lénìí. Anyway, as I said, kì í ṣe nǹkan tí mo bá sọ. Àṣìmá dídì bàbá àṣìmá dídì wá gbé yín wá sí orí ètò lẹ́ẹ̀kan láti wá bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sì máa bá ètò tòní lọ. Final thing tí máa sọ kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ court case yìí. Yes, sir. The Yorubas were very, very clever people. Our forefathers were very, very clever people. Our money. Let me give you an example. The Yorubas introduced smallpox vaccination to the world. Àwa tí mọ̀ pé téèyàn bá ní smallpox tó bá gbé scab lára ẹ̀, èmi ò mọ̀ nǹkan tó ń pè scab ní Yorùbá. Tó bá gún ní fi ṣe gbẹ́rẹ́, bẹ́ẹ̀ni olúwa ò ní smallpox mọ́. Àwọn Yorùbá tán gbé lẹ́rú lọ sí Amẹ́ríkà, àwọn ló sọ fún àwọn Amẹ́ríkà pé ní ilẹ̀ wa o, àwa ò kì í ní smallpox o nítorí pé ẹni tó bá ní smallpox tá bá ti mú scab ẹ̀ lọ́wọ́ a fi sín gbẹ́rẹ́. That is how vaccination started. That's how vaccination started. Ká lè mọ̀ bí tá bá ń sọ̀rọ̀ medicine ẹjọ́ ilé ìtara yín sà. Tá bá ń sọ̀rọ̀ medicine fún nígbà táwọn Chinese bá ń sọ yin and yang táwọn Indian sọ pé òfurufú ni gbogbo ẹ̀ ti wá. Àwa ti mọ̀ yí pé it is physical agents. I don't know what you call it in Yoruba. Kòkòrò. Àwa ti mọ̀ pé kòkòrò ló ń ṣe àìsàn. Nígbà táwọn eléyìí máa sọ pé yin and yang meridian kíní kan ń ṣe bá nǹkan ṣàwò. Àwa ti mọ̀ pé kòkòrò ara òun ló ń kọ́ sí àìsàn. Ṣé bó ni basic? That's the basis of medicine. Nǹkan tó ń pè ní pathophysiology nìyẹn. Nǹkan tó ń pè àwa Yorùbá àti mọ̀ yẹn. The same thing nígbà tá a bá sọ̀rọ̀ law. I happen to have written a book on Yoruba law. Tá a bá ń sọ̀rọ̀ law, àwa Yorùbá ti ní law tiwa that is better than what we are practicing in Nigeria today. Kí là ń practice? Lawyer agbẹjọ́ wa, lawyer defend ẹjọ́, lawyer adájọ́.
àwọn lọ́ọ̀yà mẹ́ta wọn máa bára wọn sọ̀rọ̀ ìwọ tó lẹ́jọ́ kò ní kankan sọ ṣé bá ṣe ń ṣe ìdájọ́ nìyẹn àwa Yorùbá ò ṣe yẹn rí pé o ní ẹjọ́ lọ́ọ̀yà kan ló máa sọ ẹni tó máa defend lọ́ọ̀yà ni ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ lọ́ọ̀yà ni. That is why nobody is ever satisfied when you go to court on the basis of English law. Anyway, tá a bá ní kí n máa sọ yẹn àní kúrò mí lédi o. Ṣé rí ọ̀rọ̀ ti court case tá à ń sọ yìí. À ń sọ fáwọn èèyàn pé kán má dìbò. Ẹni kán má dìbò. Wọ́n á béèrè lọ́wọ́ yín pé why? Any constitution is fraudulent. But you don't give them anything to hold on to. You have not given them anything to hold on to. Ibi tí court case yẹn ti wà nìyẹn. Ipe, we are going to court to give a direct challenge to the legitimacy of elections in Nigeria under the 1999 constitution. Àwọn sọ wípé ìbò tẹ́ bá dì o ní constitution tó jẹ́ kí náà pè náà ìtànjẹ fraud. Wọ́n tàn yín jẹ. Orí ìtànjẹ fraud ní ìtànjẹ ní constitution yìí o. Ẹ wá ní ká máa dìbò lọ́ndà ìtànjẹ. Constitution translation tẹ́mi fún constitution ní ọ̀rọ̀ Yorùbá ni pé ẹ̀dá ara ní constitution ẹ̀dá ara. That is what establishes the rules by which a country is run. Nǹkan tó ń pè constitution yẹn. Election pàmò àdìbò is part of those rules. Constitution àti election they are not separate things. Táwọn èèyàn máa rò pé no. A constitution establishes the rules by which a country is run, and an election is part of those rules. In other words, you can't have a legitimate election if the constitution is fraud. Tó jẹ́ ìtànjẹ. Okay. And kò sí ẹni tí ò sọ nísìnyí ní ibà ní Nàìjíríà, everybody ló sọ pé constitution yẹn is a fraud. Even àwọn tó follow gbogbo àwọn tó ń try láti tún ṣe ìbáwo. Everybody knows that. In other words, there is no legitimate election that you can hold under Nigeria's constitution. Sherry, case tá ń gbé lọ sí court. It's going to be difficult for me to try and explain it in Yoruba, but I'll do the best I can. Nǹkan tá ń gbé lọ sí court is a constitutional legal argument. It's a legal argument. A sọ pé òfin rèé ti Nigeria, òfin rèé international rèé tó sọ pé constitution is a fraud and therefore you cannot have an election. Tí Nigeria wá sọ fún wa pé òfin Nigeria o àwọn ò gbà. Òfin treaty táwọn sign ní àgbáyé àwọn ò gbà. Let us say that. I will give you 3 reasons why the Nigerian constitution is a fraud. Irú nǹkan tá a máa argue ní court nìyẹn. The first is that the constitution was a military decree by General Abdul Salami Abikina Koruko. Salam Abubakar. Okay. But since Nigeria is no longer under military rule, only a military decree is null and void. Because military rule, man. Constitution to say there's a military leader. That's fine if we are still under military rule. But we are no longer under military rule. Let me connect my phone to battery charge. I can't find it. Yes, because where's my láti ìlànà ọmọ Oòduà ti UK. Ẹ̀yin tí ẹ bá ní ìbéèrè tàbí ìbéèrè kan tàbí ìkejì ẹ bá wa tẹ̀ sí ojú agbágbé àbí
kí ẹ máa pè wọlé torí láìpẹ́. Okay, that's fine. That's fine. ẹ máa tẹ àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa tẹ̀ ránṣẹ́ kí àwọn bàbá wa lè ní àǹfààní láti dáhùn àwọn ìbéèrè yín lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kí a padà sí ọ̀dọ̀ bàbá wa lókè lọ́hùn kí wọ́n máa bá wa tẹ̀síwájú lórí àwọn àlàyé èyí tí wọ́n ṣe fún wa látàrí bí wọ́n ṣe gbé ìjọba location 419 Nàìjíríà lọ sí ilé ẹjọ́ látàrí ìwé àbádòfin awúrúju èyí tí wọ́n gbé jáde lọ́dún 1999 tí wọ́n fi ń dá wa ríboríbo ní ilẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ kí bàbá wa kí wọ́n bá wa tẹ̀síwájú lórí àlàyé wọn lónìí wọ́n gbà wọ́n lásìkò. Ẹ ṣeun púpọ̀ sà. Okay. So the first reason why the constitution is a fraud is because it was a military decree. The same military dictatorship. Nǹkan tó yẹ kán ṣe ni pé they then asked the people of Nigeria to ratify that constitution. Ó yẹ kán gbé fún wa pé ṣé ẹ gbà láti gba constitution yìí. But because they did not do that, because they didn't ratify the constitution, that constitution is null and void. Torí àwọn àmì ló kàn gbé sílẹ̀, kò sẹ́ni kankan tó bá wọn agree lórí ẹ̀. Nobody agreed. So that's number one. Number two, the constitution is the fruit of a criminal enterprise. Èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe máa translate yẹn sí Yorùbá. Iṣẹ́ àwọn olè ni. I don't know what else you will call it. Àṣẹ olóṣokùnfà jẹgúdújẹrá àtàwọn ìwà ìbàjẹ́ tó wà ń gbòòrò. Exactly. Ṣebí àwọn sójà bá ṣe wá is military coup ni. Kì í ṣe pa àyàn wọn, kò sẹ́ni tó yàn wọ́n. That is a criminal enterprise. A military coup is a criminal offense against the state. That's what it is, a crime. But the criminals have never been brought to justice. Do you know why? Because every time one constitution to make them avoid prosecution. Section 6 of the Nigerian Constitution for 1999 Constitution. The judicial powers vested in accordance with the foregoing provisions of this section shall not, as from the date when this section comes into force, extend to any action or proceedings relating to any existing law made on or after 15 January 1966. So, once síbẹ̀ pé gbogbo nǹkan táwọn bá ti ṣe o láti 15 January 1966 nígbà tí wọ́n ṣe kú yẹn o pé àní wádìí ẹ̀. Irú constitution wo ló máa sọ fún yín pé ẹ tó jalè o ẹ má fọwọ́ kàn. Ẹ tó jalè o ẹ má fọwọ́ kàn. That is what section 6.6 is telling us. Please don't look into what we have done. Gbogbo jábàjábá rédèrèdè tán ṣe rárá o don't inquire into it. That is nǹkan tán pè constitution yẹn. And ọgbọ́n Dami, in order to silence the politicians, they made sure that they too benefited from the proceeds of the crime. Ṣé bí nǹkan tí gbogbo wọn fi gba irú owó tán fún wọn ní owó oṣù nìyẹn? Pé nígbà tá a bá fi owó sí wọn lẹ́nu, they will not inquire into what we've done. So those are the first two reasons. Number one, the constitution was a decree, but we are no longer in the military rule, and therefore the constitution should have been ratified. African Charter tí Nigeria signed said that. Kì í ṣe pé mi mo sọ o, African Charter tí Nigeria signed òun ló sọ yẹn. The second reason is pé the constitution was the fruit of a criminal enterprise. It's very much the fish. Àbọ̀rọ̀ mi ò yé yín. You cannot benefit from stolen goods. It's against the law anywhere. It's against the law in Nigeria. Tó bá jalè, o lè máa sọ pé nǹkan tó jí kó wá sọ pé o fẹ́ tà legitimately kò ṣeé ṣe. It's against the law. Èyí tó wá bàjẹ́ bẹ́ẹ̀, èyí tó bàjẹ́ jù bẹ́ẹ̀ is the third reason. Nǹkan tí mo ń pè ní aláìwúlò, a constitution that is obsolete. A constitution tí ó aláìwúlò constitution.
Do you know why? Read something then. Do you know why? Yes, sir. Àwọn Arewa states, the 12 Arewa states, wọ́n decide pé àwọn ò ṣe Nigerians mọ́ o. Àwọn wọ́n ní Sharia law tiwọn, wọ́n ní Sharia policemen tiwọn o. They have what is secede from Nigeria because the rest of Nigeria will agree. So the 12 states decided exactly how they are going to be governed. And they are going to be governed outside the 1999 Constitution. In effect, they have seceded. The Arewa states have seceded from Nigeria because we have a constitution. Agree constitution. 12 states decided that I won't back. Constitution. 12 states. Wọ́n ní àwọn ò gba constitution lọ́wọ́ yìí. Wọ́n làwọn ò gbà. Ẹ wá ń sọ pé any constitution. There's no constitution. Nigeria has no constitution as we speak because 12 states have seceded. So Nigeria does not, technically, does not exist at all. So going to court, these are legal arguments. This is just we are talking business. No, this is a serious business. We are going to court. Let everybody come to put forward their argument. Let them come. I want Nigeria come so argument. These are the 3 points lay out for them. Let them tell us which one is wrong. It's wrong. So, Sherry, the important thing is that constitution, it is about Nigeria as a state. Kini section 1 to constitution so only the Federal Republic of Nigeria shall not be governed, nor shall any persons or group of persons take control of government of Nigeria or any part thereof, except in accordance with the provisions of this constitution. Okay? If the constitution is a fraud, then Nigeria does not have a government today, does not have a legitimate government. You can only govern according to the provisions of this constitution. So if this constitution is fraudulent, if this constitution is illegitimate, then Nigeria has no legitimate government. Nigeria has no legitimate government. Second thing, section 2(1) Nigeria is one indivisible and indissoluble sovereign state to be known by the name of Federal Republic of Nigeria. If the 1999 Constitution is a fraud, then Nigeria as a state is a fraud. It's null and void. So, case is intricate and it is a very, very serious case. This is one of the biggest happenings since 1914. Independence was also important, but this is the first time we are going to have to define our relationship properly in law. Nigeria today is in a legal mess. Because I think get away with it is that nobody has challenged them. That's why they've been getting away with it. Nigeria is in a legal mess. And we need the courts to sort it out. There's no other way of doing it. Nigeria is in a legal mess and we need the courts to sort it out once and for all. Adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn ìmọ́lẹ̀ tí ẹ ti ń tàn sí àwọn nǹkan tí ó farasin sí wa fún sí àwa ènìyàn láti ẹ̀kan. Gẹ́gẹ́ bí ẹ ṣe gbé orílẹ̀-èdè Nàìjíríà lọ sí kóòtù yìí, bó ti jẹ́ pé a mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò sí orílẹ̀-èdè kankan tó jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti kú láti ọdún 2014. Ti wí pé wọn ò tẹ̀ wá tẹ̀lé òfin gan rárá. A rí wípé nìkan bí ọdún bí méjì sẹ́yìn àbí bí ọdún kan lé díẹ̀ àwọn ẹgbẹ́ kan kóra wọn jọ
tí wọ́n pera wọn ní NINAS. Okay. Wọ́n declare Nigerian constitution tí a bá gbàgbé nínú oṣù kejìlá ọdún 2020. Wọ́n pè ní constitutional force majeure. Tí wọ́n pè Nigerian constitution ní illegal. Wọ́n kọ lẹ́tà, wọ́n gbé àwọn ìgbésẹ̀ síbẹ̀síbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ò tiẹ̀ ṣe bí pé wọ́n kàn ó pé bí ajá ló ń gbó. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹjọ́ ló ti lọ sí ilé ẹjọ́. Wọ́n ti dá ẹjọ́ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n dá ìjọba Nàìjíríà lẹ́bi. Àpẹẹrẹ ní ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, èyí tí ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ilé ẹjọ́ ní pé ẹ jẹ̀bi ìgbésẹ̀ tẹ́ gbé o, ẹ má lépa ẹ̀ mọ́, ẹ san iye báyìí fún olóyè yìí gẹ́gẹ́ bí owó òtàn. Síbẹ̀síbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tiẹ̀ ṣú sí, wọn ò tiẹ̀ wò pé méjì rárá, nǹkan tí wọ́n fẹ́ ṣe ni wọ́n fẹ́ ṣe. Nígbà tí ẹ gbé Nàìjíríà lọ sílé ẹjọ́ báyìí pé kí wọ́n má dìbò, ǹjẹ́ ṣé ẹ lérò wípé ìjọba Nàìjíríà máa họ́nà ìwé ìpẹ̀jọ́ tí ẹ pè wọ́n àbí ilé ẹjọ́ pé ẹ má dìbò? Okay. All right. Okay. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ti ọ̀rọ̀ kéèsì Ìgbòho yẹn. The Igboho's case is currently the law of Nigeria. Ẹ má jẹ́ ká nìkan tàn yín pé Nigeria ò ọ̀nà ẹ̀ nǹkan kan. They said they were going to appeal. Have they appealed? Appeals don't say that. It is the law of Nigeria. What Igboho's case was about was that self-determination is legal in Nigeria. That's what that case is about. Ẹ má jẹ́ ká tàn yín jẹ pé they are not doing, they are refusing to do. Nǹkan tí Igboho ò fi lè padà wálé ni pé wọ́n á pa. It's not because they are not obeying. It's not that they are saying they are not obeying the law or they are not obeying the judgment of the court. It's because they will kill him. Gbogbo ìtẹ́ ń sọ yìí, ṣe bí wọ́n dájọ́ nípa kí ló ń porúkọ ẹ̀ Twitter ban nígbà tí kóòtù dájọ́ pé it is illegal for Nigeria to ban Twitter. Straight ṣé bá wọn ban ẹ̀ wọ́n purọ́ pé they did it irọ́ ní gbogbo ẹ̀. A court had already ruled that the Twitter ban was illegal and Nigeria obeyed it. Àwa Yorùbá ni ò jẹ́ kí wọ́n enforce kíní judgment Ìgbòho. Àwa Yorùbá ni ò jẹ́ kí wọ́n enforce. If we made sure that they cannot do anything to him, if we made sure that they cannot do anything to àwa láàrin àwa náà ni problem. Ẹ ṣé àwọn Yorùbá yẹn náà ò tún wá ní lọ́gbẹ̀yìn bẹbọ jẹ́ pẹ̀lú ẹjọ́ tẹ́ gbé lọ sílé ẹjọ́ yìí gẹ́gẹ́ bí àwọn kan ẹnìkan ṣe béèrè lójú agbágbé. Ó ní ǹjẹ́ ẹjọ́ tí ẹ gbé lọ sílé ẹjọ́ ṣé kò ní falẹ̀ ṣá? Ó tún wá fẹ́ fara pẹ́ ìbéèrè tí mo béèrè yẹn. Okay. I was taking them one by one. I was going to take the NINAS case as well. Okay, I will take the NINAS case. Sherry me, as a Yoruba man, I believe in the concept of Onokan Woja. There are many there are many ways of skinning a cat. As long as whatever it is we are doing gets us to the same end point, I don't care. It doesn't bother me at all. But when you are making your calculation, you've got to ask yourself, is this going to lead us to the promised land? I don't know whether the NINAS force majeure is going to lead us anywhere. I don't know that. But let them carry on with it. Let them tell us what is the next step. There's no point in declaring a force majeure without saying this is going to be the next step. Sorry, Yes, sir. But we are going in somewhere. We can get there by many different routes. Let everybody try their different routes. As long as we get to where we are going. The only
bit that I am not happy about is to be duplicating effort. That's the ibi tí nǹkan wà nìyẹn pé káwọn kan máa ṣe kẹ́yìn méjì máa ṣe nǹkan kan kẹ́ má bára yín sọ̀rọ̀ and you are doing exactly the same thing. That's pointless. You are just wasting your energy. So that's about Ninas. The third question ni pé àwọn èèyàn Nàìjíríà lè ṣe nǹkan jábàjábà pẹ̀lú case wa. It is not easy because this case is about the election in June and July. What we are saying is that we want to stop the election in June and July. What is the point of trying to postpone the case? Because if you postpone the case, you can't hold the election. The court case is about stopping an election taking place in June and July. June in Ekiti, July in Osun State. And then you are going to adjourn the case. Then you can't hold the election. So adjourning the case does not make any sense at all. I mean, if you are going to stop an election, you can't. This is different from boya want to say election. Court. No election because it is illegal. Àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín kí a tó pe bàbá wa Ìgè kí wọ́n bá wa bẹ̀rẹ̀ ìbéèrè ní ọwọ́ bàbá wa. Àwọn kan lára àwọn tí wọ́n wà lójú agbágbé ni wọ́n béèrè ìbéèrè wípé ẹni pé ẹ fẹ́ gbé ìjọba Nàìjíríà lọ sí ilé ẹjọ́ nínú oṣù kejì ní oṣù tí a lò tán yìí wípé ǹjẹ́ ṣé ẹ ti gbé wọn lọ àbí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ẹjọ́ náà wọlé ẹjọ́? Okay. As I said, basically, and it will happen in the next week or two. Nǹkan tó delay wa ni pé this is going to be a legal argument. So, an láti gba àwọn kí ló ń pe professor náà ọ̀jọ̀gbọ́n kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni. Kì í ṣe pé àwa nìkan èmi nìkan kọ́ lọ́ọ̀yà nìkan kọ́. A gba àwọn ọ̀jọ̀gbọ́n tó kàn jókòó tán wo case. Ṣé mo pé I don't know what president is in Yoruba. Kò sírú ẹ̀ rí. Nǹkan tá a fẹ́ ṣe yìí kò sírú ẹ̀ rí. Sọ̀rọ̀ mi ò yé yín. Kò sírú ẹ̀ rí rárá. So à ń láti wá gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tán lọ ṣe research mi ò mọ̀ nǹkan tán pè ní ìwádìí. Ìwádìí ìjìnlẹ̀. À ń láti gba àwọn ọ̀jọ̀gbọ́n tán lọ bá wa ṣe ìwádìí to be sure, because we wanted to be absolutely 100% sure pé tá a bá lọ sí court we can win it. So eléyìí kì í ṣe pé this is not a gamble, kì í ṣe pé àrò kìíní dáadáa. We are not gambling. This is serious. We are not joking. We are not gambling. This is serious because we are talking about legal challenge. We are now talking about law, not just Nigerian law, but international law, because Nigeria signed a lot of treaties. And they have to obey those treaties. So, ìyẹn la fi pé àwọn ọ̀jọ̀gbọ́n tó ń bá wa ṣe kínní, but it will all happen within the next week or two. Àti ṣetán náà. But a tún gbé fún ọ pé kán tún kà. Because, as I said, this is not a joke. The day that we go to court, we are fully prepared. All the law from different countries, from different places, will be cited. This is going to be a very thorough. This is going to be a very thorough legal case. That for once, we are going to sort out the legal mess that Nigeria is in. So, this is serious. This is very, very serious. This is a very, very serious case. And the case belongs to all Yoruba. This is a Yoruba case. This case requires or needs
the support of every Yoruba who is interested in self-determination. Just imagine it. Pé ní support gbogbo àwọn èèyàn. Àwọn Fúlàní máa yín mú sí wa nìkẹ́. Pé àwọn méjì kan lọ ṣe kéèsì kan. Gbogbo wa, this is a Yoruba case. When we announce the date of the court, we expect the Yorubas to be there in numbers. All of us in numbers. Ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn wa, ara ti àwọn ọ̀rọ̀ tí a fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn bàbá wa lẹ́yìn tí wọ́n bá sọ wípé kíní yìí tí wá ní ti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá kì í ṣe fún ẹnìkan. Nítorí pé eléyìí yàtọ̀ sí òjò pagi lápá kan dápá kan sí. Ẹ ṣeun púpọ̀ bàbá, ẹ pẹ́ fún wa pẹ̀lú èdè tí ẹ pèyé wípé ti gbogbo ọmọ Yorùbá ni. Nítorí náà gbogbo wa pátá la níṣẹ́ láti ṣe nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Kí ọ̀tún wẹ òsì kó sì wẹ ọ̀tún, òun náà ni ọwọ́ fi mọ́. Ní báyìí nítorí àsìkò wa, ẹ jẹ́ kí a pe bàbá wa Jídé Ìgè kí wọ́n bá wa béèrè ìbéèrè tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa. Ẹ ṣeun púpọ̀, ojú òpó tí wà ń ṣíṣílẹ̀ fún yín sàn. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi ìjìnlẹ̀ Marcus. Dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Báṣẹ̀gùn Alábẹ̀. Ẹ má bínú pé mi ò ṣe ojú mi, mo wà ní ẹnu iṣẹ́ ni. That's fine. Okay, I got you. Ẹ ṣeun púpọ̀, ẹ má bínú, ẹnu iṣẹ́ ni mo wà tí mi ò lè ṣe ojú mi. Okay. So ìbéèrè tí mo ní ni wípé gbogbo nǹkan tí ẹ sọ ní àgbọ́yé sà. Ìbéèrè tó wà ní báyìí ni wípé ó tún ti pé ìpín 1999 constitution tí wọ́n ń lò ṣe ń gbọ́ mi sà. Tí ó jẹ́ fraudulent, illegitimate, fake sà. Ní àti ní àwọn agencies àti àwọn institutions ní Nàìjíríà tí ó ń ṣiṣẹ́ tí àwọn constitution ti tẹ́lẹ̀ bí 1963 constitution ti 1953 constitution ti build àbí tó ti develop àbí tí ó ti back àwọn. Èmi wá rò síwájú sí wípé nígbà tí ẹgbẹ́ ìlànà tí gbogbo àwa ọmọ Yorùbá support bá wá gbé Nigerian government and their fraudulent 1999 constitution lọ sí court tí ó jẹ́ pé 1999 constitution yẹn náà báàkì kóòtù yìí ní ọ̀nà kan níṣe ló dàbí sí mi bí ẹni pé à ń fi ẹjọ́ ìkà sun òṣìkà. That's number one. Ìgbà tí mo tún wá rò síwájú sí again, mo tún wá rò wípé ṣé 1999 constitution yìí náà pẹ̀lú àwọn nǹkan tí ó báàkì àwọn institution like the court institution tí à ń gbé federal government and the fraudulent illegitimate 1999 constitution náà lọ. Ó di ìkejì. Ìkẹta sá ni wípé àwọn amòfin àti àwọn agbẹjọ́rò tí wọ́n máa represent Yorùbá movement people for their self-determination àti ìlànà tí ó ń represent Yorùbá láti gbé ẹjọ́ yìí lọ sí Nigerian court. Àwọn iṣẹ́ tí àwọn amòfin yẹn ń ṣe under Nigeria state, under Nigerian government, àwọn laws kan náà wà under that constitution tí ó jẹ́ pé ó establish àbí tí ó back àwọn agbẹjọ́rò tí a fẹ́ lò láti fi bá wọn jà yẹn. Ṣé kò ní contradict ara wọn sà? Àti wípé finally now àwọn àbí àwọn agbẹjọ́rò tí wọ́n sí under Nigerian state, Nigerian government, Nigerian constitution ni a fẹ́ lò ní. Nítorí pé so far under the Nigerian system and state náà ni a ti ń fẹjọ́ ara wọn sun ara wọn. Now mo nígbàgbọ́ pé a ṣiṣẹ́ ṣùgbọ́n ṣé a ní, mi ò ní pè ní plan B or plan C, màá pè ní pé ṣé a tún dàrò ní ọ̀nà mìíràn wípé tí wọ́n bá fẹ́ dàrú torí pé kò sí nǹkan tó ń work ní Nàìjíríà, wọ́n dẹ̀ máa fẹ́ ṣe bẹ́ẹ̀ gbogbo bá ṣe ń lè gbogbo àwọn náà ti ń ready. Ǹjẹ́ international community, international court wà tí a lè ṣì tẹ̀síwájú láti fẹjọ́ wọn sùn bí ECOWAS
àti ICC nǹkan yìí pé a sí lọ́ndà military system of government ní Nàìjíríà ṣùgbọ́n wà yìí o decree ni wọ́n fi ń rú wa bá wa dá sí. Okay. Thank you very much. Actually, can you hear me? Yes, sir. Okay. Yeah, màá gbé wá sílẹ̀. Yes, I'm going to get that. Thank you very Alagbadidege, thank you very much for your questions. But actually, they are all more or less the same. What you are saying in effect is that everything is under the 1999 Constitution, and therefore you cannot use the agencies or the law or the judges to query that Constitution. Well, now, there is a difference between Constitution and law. This is what people don't realize at all. Is that the Constitution, for example, Britain, the UK does not have a written constitution. So you don't have, but the UK has law. So that tells you that there is a difference between the constitution, that is rules for governing a country, and the law of the country, which is written. The law is for example, the Igbo's case rests on something that was passed in 1983. It's been law of Nigeria since 2004. We want to consider new way. For example, sometimes our lawyer governor law. It has been illegal. Open grazing of cattle has been declared illegal in Nigeria since 1968. Law, that is what law is. It's different from constitution. And in any case, it doesn't matter to us. We want our own country. When we get Yoruba nation, the constitution of Nigeria is irrelevant to us. The way we govern ourselves in Yoruba land is not going to be the same as the way they govern themselves in Nigeria, because we'll have left all that behind. So the constitution does not prevent us from going to court, because so the law is different from the constitution, and we should never, don't let us get them mixed up at all. The constitution can go and come, and you do whatever it is you like. Law is different. The rule of law is totally different. Most of it is made by judges. Our judges decide, for example, open grazing, illegal as far back as 1968. That is law of Nigeria. It has never been challenged, been appealed in court or anything like that. That's the sort of thing to pay Attorney General Malami. If I can know that law, that's the law of Nigeria. He's the Attorney General. He should know that that's the law of Nigeria. Don't suppose because the man is ignorant of the law. The law is different from the constitution. So it doesn't matter that the constitution has set up this, set up that. But maybe they scrapped everything that was there before 1966. They easily scrapped everything. It's not going to affect us at all. Once we have Yoruba nation, that is the end of Nigerian law. I mean, not law, because the Yorubas have our own law, as I said. But the Nigerian constitution is finished. The day we have Yoruba nation, we start our own constitution. And I have my own views about the constitution that the Yorubas should have. Because the Yorubas have a constitution. They haven't written it. It's unwritten, just like the Constitution of England. The UK has no written constitution. The Yorubas do not have to write their constitution because it is based on our tradition, our custom. That is our law. I think our Oshoma law, which is like higher purchase, that is our law. Do you understand? Do you understand now the difference between constitution and the law? So
the judges are appointed by the judges are not appointed by the Constitution. All that the Constitution does is to say, because in fact, the Constitution itself says that is not the end of the story. I don't have the part of the Constitution to read to you, but the Constitution itself states division of courts, that is not the end of the story. You can have more divisions, you can have more courts, whatever it is you like. So, Emma Beru, we pay. The judges are going to. This is also new for the judges themselves. The two judges, one in Ado Ekiti, the other one in Osogbo, Tomagbokesi. This is new to them, and they too will be thinking of themselves as making history. This is not what we are dealing with is a fundamental law. Nice. The judges themselves will be asking themselves, how can I make a name for myself for eternity? So, this is no, this is much more serious than that. Constitution lawyer. Constitution of Adájọ́. I think lawyer the Constitution of 1963, you had your court, you had your lawyers and everything there as well. The difference today is that if the case is won in court, Nigerian government does not exist anymore, and the country called Nigeria does not exist anymore. Our next problem is going to be, what do we do next? Because we need to start thinking. Because Nigeria could unravel before June or July this year. Everything could be unraveled. There'll be a vacuum, and we need to start thinking, what are we going to do if this vacuum occurs? It's a waste of time. What we need to start thinking about now, what do we do on day one when the country has unraveled and what are you going to do next? What exactly have you got in place to take? And this thing could happen by June or July 2022. So if you talk about the thinking about that is finished. As soon as we decided that this is the court case, all the argument is finished. All the argument, all that is gone. What you need to start thinking is what are you going to do on day one when everything falls apart? Things will fall apart. That is even as equally important, that people need to start thinking now. What are we going to do on day one? What are we going to do on day one? Ẹ ṣeun púpọ̀ bàbá wa, àdúpẹ́ ní ọwọ́ yín. Ẹ̀yin èèyàn wa nílé, wọ́n ní àbọ̀rọ̀ ni à ń sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àti òdìdí. Àwọn bàbá tí ń gbé ìgbésẹ̀ tí wọ́n ti ń ṣiṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá. Wọn ò bójú ẹ̀yin o, wọn ò béèrè owó lọ́wọ́ yín, wọn ò ní kẹ́ mórí wá, wọn ò ní epo ní kẹ́ mú wá o, wọn ò ní iyọ̀ ní kẹ́ gbé wá. Ṣùgbọ́n èyí táwọn lè ṣe fúnlẹ̀ Yorùbá, òun náà ni wọ́n ń ṣe yìí. Wọ́n ní kí a ṣáà lè wí nípa tèmi wípé mo ṣe wọn. That looks nice. Mo lè ṣe. Ìwọ̀n yẹn náà ni àwọn bàbá wa báyìí. Ṣùgbọ́n nítorí àsìkò wa, a ò rọ́jọ́ mùsùlùkùn, ọjọ́ rí bí àná, òórùn rí ibi àtiwọ̀. Wọ́n ti ṣe àlàyé àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé. Ó sì ní tó máa tún tẹ̀yìn jáde lẹ́yìn sí torí wọ́n nígbàgbọ́, wọ́n ní ògùn ẹni àìdánilójú láà lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà, ṣùgbọ́n tí ó bá dáni lójú a máa fi gbádẹ̀gẹ̀ àyà. Bẹ́ẹ̀ ni ó dá wọn lójú
ti wà dá lọ wípé ìgbésẹ̀ táwọn fẹ́ gbé ìgbésẹ̀ tí ó dára ni ẹgbẹ́ bí wọ́n ṣe sọ wípé iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni wọ́n tún sọ lẹ́ẹ̀kan láàrin ibìkan wípé ẹnikẹ́ni tó bá ní ìgbésẹ̀ tó bá fẹ́ gbé àwọn ò lè tako ẹnikẹ́ni tó bá ṣáà ti máa ṣe ilẹ̀ Yorùbá ní àǹfààní ẹ jẹ́ kí kálukú kó máa gbé ìgbésẹ̀ tiẹ̀ ṣùgbọ́n wọ́n ní ìjẹrò lè jẹ́ àjọrò ohun tí a bá ti jọrò báyìí ògùn wọ́n ní pé kí ni ohun tí ó kàn nígbà tí ilé ẹjọ́ bá dá wọn láre wípé ìwé àbádòfin ọdún 1999 pé awúrúju ni òfin ni lẹ́sẹ̀lẹ̀ ìgbésẹ̀ wo ló tún kàn ní àmàrònú bí agbára lọ́wọ́ Ọlọ́run ọba a máa gbìyànjú láti tún gbé bàbá wa ìyẹn tí wọ́n bá ní àǹfààní láti wá nítorí pé lásìkò yìí ó yẹ kí bàbá ti wà lórí ibùsùn gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn tí wọ́n ti máa sùn báyìí ṣùgbọ́n nítorí wípé ọ̀rọ̀ Yorùbá mú ọmú láyà wọn gidi ní wọ́n ṣe fi àsìkò wọn sílẹ̀ ṣùgbọ́n kí wọ́n tó máa lọ lórí ètò lónìí ẹ jẹ́ kí wọ́n fún wa ní ìmọ̀ràn tàbí ọ̀rọ̀ òyànjú gbogbo ọmọ kóòtù òjíire kó tó di wípé ọjọ́ míì ọjọ́ rí tá a tún máa tún láǹfààní láti gbé wọn wá sí orí ètò kí wọ́n wá bá gbogbo ọmọ Yorùbá kí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣeun púpọ̀ sà. Thank you. My sort of final word, really, if I'm allowed to say it, is this: we need to have faith. Part of the problem pẹ̀lú àwa Yorùbá ni pé we doubt too much. We spend so much time doubting. We are our own worst enemies. You know, when you are going on a journey, there's no point in looking left, right, and center and everywhere. Once you say this is where you are going, you should head in that direction. Once we've all agreed, self-determination, àwọn fẹ́ kúrò Nàìjíríà o. Ibi tó yẹ kí gbogbo wa máa lọ nìyẹn. Kì í ṣe pé àwọn kan máa ṣe bá, àwọn kan máa fà á sẹ́yìn, a máa lọ bá, àwọn kan máa fà á sẹ́yìn. This is our destination ni. Ibi tá ń lọ rèé. This is the promised land. Let us go to the promised land. Let us head for the promised land. There's no double thinking, no bóyá kò sí o irọ́. Once we have made up our mind that this is the direction we are going, let us go for it. Let us head for it. Gbogbo ìpè ká máa ṣe bóyá kò sí bóyá ń bẹ̀ a ti sọ pé ibi tá ń lọ rèé. Let us head for it. And we will succeed. Ẹ má jẹ́ kẹ́nìkan tàn yín jẹ pé àwọn kan lágbára jù yín lọ tẹ́ bá sọ pé ń lọ wọ́n máa dá ogun tì í. Irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ ni that is the tactic of a bully. Irọ́ ni gbogbo ẹ̀. You can do it if you want to do it. There's nothing anybody can do. The day that we want Yoruba nation, there's nothing anybody, whether the Fulani, the Hausa, the Igbo, the English, the anybody, ìjọ tá a bá sọ pé à ń lọ kò sí nǹkan tí wọ́n lè ṣe fún wa láíláí. We are the reason why we are not going is because of us. We are the ones delaying ourselves. Nobody can stop us. Nobody on this planet can stop us. America ni o, England ni o, kò sí kankan wọn tó lè dá a dúró. Ẹ má jẹ́ atanra wa jẹ. Àwa ní àti àwa là ń doubt ara wa. Èmi ò mọ bá ṣe sọ yẹn ní Yorùbá, but àwa là ń doubt ara wa. The day that we say we are going and we are all decided, let us march forward. That's what we should be doing. Thank you very much. Ẹ ṣeun púpọ̀ bàbá wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ẹ pẹ́ fún wa láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Thank you very much. Ẹ wá ní ṣubú dànù. Ọlọ́run wá ní ṣe yín bí Mósè ó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú kúrò ní Íjíbítì ṣùgbọ́n kò kó wọn dé ilẹ̀ ìlérí. Ọlọ́run á wá ṣe yín àmín o. Ẹni tí ó kó àwọn ọmọ Ísírẹ́lì dé ilẹ̀ ìlérí. Àmín àṣẹ. Ọlọ́run wá ní ṣe yín bí ìjòyè ibodè Samaria tó fi ojú rí ọ̀pọ̀ ṣùgbọ́n tí kò jẹ́. Ẹ tún gbé mi láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Àṣẹ.
ẹ wà ní kú báyìí nígbà tá a bá délẹ̀ Odùduwà ní dúró ìṣẹ́jú kan fún yín sà. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀tẹ́ ní à ń fi tiẹ̀ sílẹ̀ gbọ́tẹ́ ní ẹlẹ́ni Ọlọ́run ní bá wọn gbọ́ tí wọ́n ṣùgbọ́n eléyìí tí yín gangan lẹ́ ń gbọ́ Ọlọ́run á wá wo ọlá wípé pẹ̀lú bí ọjọ́ orí yín ṣe tó lé ní àsìkò yóò yẹ kẹ́ ẹ ti wà lórí ibùsùn ṣùgbọ́n ẹ ní pé ilẹ̀ bàbá mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Akíntóyè máa ń sọ wọn nígbà táwọn bá sùn tán ààbọ̀ wo làwọn fẹ́ jẹ́ fún bàbá Awólọ́wọ̀. Exactly. Nítorí pé ẹ ronú bẹ́ẹ̀ wípé ààbọ̀ wo ni mo fẹ́ jẹ́ fún àwọn onílẹ̀. Wọ́n ní gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo ló ń kó jáde lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ọmọ yín kan àtèyí tẹ́ ẹ finú yín bí àtèyí tẹ́ ẹ bí gẹ́gẹ́ bí àjórúkọ ọmọ yín àti àwọn àrùbà ọmọ yín ìkọ̀kọ́nú wa ò ní sọnù mọ́ yín lẹ́yìn. Àmín o, àmín o. Pẹ́ kò wá síbẹ̀ ẹ ṣe lè pẹ́ tó láyé wá ní kò síbẹ̀ ẹ ṣe lè pẹ́ tó láyé nílé ayé yìí o ọmọ yìí ò ní kú lójú yín torí ọmọ lójú ọwọ́ ọmọ ẹsẹ̀ kò kì í kú lójú ẹsẹ̀ wọ́n ní kò sí bó ṣe lè wù kó péré àkàrà mọ̀gbọ̀n kó má lu ẹgbẹ̀rún ọdún àyúlò àyúbọ̀ báyìí lọ́wọ́ yẹnu wà ní kúkú àìládìí ẹ̀rànà ní kúkú àìníbojì ní kúkú lọ́jọ́ lọ bàbá ọ̀wá yìí kò ní jámọ́ yín lẹ́yìn o àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ojú yóò ní relédè yín etí ò ní relédè yín ọpọlọ yóò ní relédè yín o láṣẹ àdúró ìṣẹ́jú kan fún yín nílẹ̀ Odùduwà ẹ ṣé púpọ̀ àwọn àrólé tẹ́ntẹ́n bí wọ́n fẹ́ sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ̀mí ìmọ̀ bí ẹ fẹ́ kí bàbá ni ò kí wọ́n tún máa lọ lórí ètò lónìí. Thank you. Ẹ ṣeun bàbá mi Ìjìnlẹ̀ Media TV. Mo kí yín ẹ kú ohùn látẹ̀kan. Arólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmọ ẹ̀kọ́ Balọ́lá JP. Bàbá mi bá a ṣègùn, mo kí yín, ẹ̀yin ni mo fẹ́ kí. Mo kí yín tẹ̀ṣọ́, mo kí yín tológun. Bàbá ẹ̀ dàgbà ẹ̀ dògbó lágbára Elédùmarè. Iṣẹ́ ilẹ̀ Yorùbá mo ló máa ṣojú ẹ̀mí yín. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nígbà tí ilẹ̀ Yorùbá bá dé, mo lé ẹ máa pè mí, màá di ọwọ́ yín mú, ẹ̀yin náà di tèmi mú. Àjọjó pẹ̀lú àsíá Yorùbá nation lọ́wọ́ wa lágbára Elédùmarè. Bàbá mo kí yín o, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọpọlọ láti ẹ̀kan, ẹ kú ohùn. Lágbára Elédùmarè, ohùn yín ò ní há, lágbára Elédùmarè. Wọn ò ní dìde ìṣẹ́jú méjì fún yín nígbà tí ilẹ̀ Yorùbá náà bá dé o. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ wà lórí ìkànnì aláyọ̀ yìí. Mo kí ẹ̀yin ìyá mi tẹ wà lórí ìkànnì aláyọ̀ yìí, a kú àtàárọ̀ o. Lágbára Elédùmarè, Ọlọ́run á san foníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa sí Yorùbá nation nígbà tó bá dé o. Ọkàn wa balẹ̀ nínú owó, nínú ọlá, nínú iyì, nínú ẹ̀yẹ ni o. Lágbára Elédùmarè, mo kí yín o. Ẹ ṣé púpọ̀ bàbá. Ọjọ́ yín á dalẹ̀, ẹ dàgbà, ẹ dògbó lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé púpọ̀ o. Thank you very much. Ó dàbọ̀. Okay, ó dàbọ̀. Bye. Ẹ̀yin èèyàn wa kí a tún máa dágbére ní orí ètò yìí lónìí. Ó sì kù ìgbésẹ̀ kan ìpele kan tí a fẹ́ gbé tó jẹ́ nǹkan pàtàkì tí kò ṣeé má ṣe. Ìyá wa Hajji Akọ̀yìn ẹ jọ̀ọ́ ṣé a lè láǹfààní láti gbé bàbá wa Omíyalé wọ orí ètò yìí lónìí. Kí a ṣe pápápá wọ́n ti ń wọlé bọ̀. Àwọn ni wọ́n máa bá wa ìpele tí ó kàn. Ẹ̀yin èèyàn wa ní oṣù tó kọjá yìí ìṣẹ̀lẹ̀ kan ṣẹ̀ téèyàn bá jẹ orí ahun lọ́jọ́ tá à ń wí yìí á sunkún. Ẹni bá ń ṣe rere kó múra síre, ẹ̀dá tó ń ṣèkà kó múra síkà. Àtórí àtìkà ikọ̀ ò ní gbé. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá òní ó gbẹ̀dálà. Ẹ̀dá tó yàgbẹ́ sí mọ́ṣáláṣí àtẹni tó kó. Àwọn méjèèjì ni wọ́n jọ ní ládá. Yorùbá ní ẹni tá à ń dìídè kì í sọ pé ká dì kó wúwo. Nígbà téèyàn fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ tó ń jà fún orílẹ̀-èdè. Àwọn tó tún wá ń jà fún tún ní kó fòkó nìṣó. A ní alẹ́ ẹni kó ju tọwọ́ ẹ lẹ̀ ó jùlẹ̀ ẹ̀tún wá lè lọ ẹni kó sáúsá ẹni kó ju tọwọ́ ẹ lẹ̀ ó jùlẹ̀ ẹ̀tún wá lé kílẹ̀ tún wá fẹ́ kó ṣe nítorí Ọlọ́run
ìran Yorùbá ni wọ́n ń pa káàkiri. Àwọn tí wọ́n ń pa ní gàngàn wọn kì í ṣọmọ ìyá Sunday Igboho, wọn kì í ṣọmọ bàbá ẹ̀. Dr. Bọ́rọ̀ tí wọ́n pa ní gàngàn ìyá kankan bàbá kankan lọ́jọ́ bí àwọn àti Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wọ́n ti tó tàn atótilétàn ni, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ àkàndá ẹ̀dá òrìṣà. Kí ni Yorùbá ń pè ní òrìṣà? Tí Yorùbá bá ní òrìṣà, àwọn kan rò wípé àwọn tí wọ́n bọ èṣù tó ń bọ sà. No, ẹni òrìṣà dá oníyọ àpèjá òrìṣà. Ó dàbí kí Yorùbá sọ wípé Ọ̀rànmíyàn àwọn ẹlòmíì ti túmọ̀ síbòmíì. Ó tún àpèjá ẹ̀ ní Ọ̀rànmíyanjú. Ẹni òrìṣà dá lolóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìyàwó àtọmọ ò sí ní Nàìjíríà. Ṣé tọ̀wọ́n epo ni àbá ìrówó rà á? Ó ti kọ́lé, ọkọ̀ tó bá wù ló ń lò, ìgbàkúùgbà tó bá wo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló ń lọ sókè òkun. Kò sí ní tó fẹ́ láyé níwọ̀nba tó lòun ò ṣe fún un. Ṣùgbọ́n wò wípé olójú òkè ń lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí. Níṣojú ẹ̀mí mi, kí ìran bàbá ti tèmi wá dohun ìgbàgbé, káwọn àtọ̀húnrèwá kó wá máa fọwọ́ júwe òrórì bàbá afọ́jú. Bọ́rọ̀ yóò bá jọ ti wèrè ó jọ ta síwìn. Lódìde gbogbo wa lolóyè Sunday Adéyẹmọ ń jà fún. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, wọ́n ní ọmọ ọ̀yá méjì tó ń jà tí wọn ò dákẹ́ tó ń dáwọ́ dúró, ọmọ bàbá ní jogún wọn. Àìmọye ìṣẹ̀lẹ̀ ìgbésẹ̀ làwọn èèyàn ti gbé. Ìjàmbá lóríṣiríṣi nítorí pé ó ń jà fún yín, ó fẹ́ yọ yín kúrò lóko ẹrú, ó ń fà yín kúrò nínú ọ̀fìn, ẹ tún ń fa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho padà sínú ọ̀fìn. A ò ní kẹ́ ẹ má ṣe o, má ṣe, ilé ayé ló ń gbé. Ṣùgbọ́n erédìí tí wọ́n ṣe ń sọ pé má ṣe ń bẹ lálẹ́dẹ̀ ọ̀run. Ẹ̀dá tó pa gúnugún ò ní kádún, ẹ̀dá tó pa kàlàmàgbò kan ò ní káṣù. Wọ́n ní ọmọdé tó sọ̀kò lu agẹmọ kò ní kú kò ní rùn, ṣùgbọ́n irú wọn a máa pọ́n láṣọ. Ọmọ tó wá ní tóun bá dàgbà, orí ẹyẹlé ló máa fi fọ́kàn mu. Ó ti gbàgbé ni pẹ̀lú orú tó dé lónìí la rí bí òkú ni. Tí èèyàn bá kú tí wọ́n bá ń wẹ̀ fún tó bá gbé jókòó, àmì orí síwájú, á gbórí padà sẹ́yìn, á jì sápá gbàgbé pé Yorùbá ní òun là